Mo kí gbogbo wa nínú ilé o, mo kí wa tẹ̀ṣọ́-tẹ̀ṣọ́, mo kí wa tológun-tológun. Ẹ̀yin ọmọ aládé, Oòduà á gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀ o. A kú ọ̀sẹ̀ tuntun. Lónìí ọjọ́ ajé, gbogbo wa la jọ máa rájò jẹun o. Ọkàn wa á balẹ̀ lágbára adẹ́dàá ṣẹ̀dá. Mo ṣèbà Olódùmarè náà o, ọba atẹ́rẹrẹ kárí ayé, Olódùmarè mo ṣèbà rẹ o. Mo tún júbà gbogbo ẹ̀yin tí Olódùmarè náà wá kólé ayé lé lọ́wọ́, mo júbà yín o. Mo kí gbogbo ẹ̀yin ajìjàǹgbara jákèjádò àgbálá ayé tí a jọ ń jà fún ìran wa, fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí, ọba mi Èdùmàrè á mú gbogbo wa dé ilẹ̀ lérí wa. Ẹ̀yin olólùfẹ́ mi, lórí àkọlé tí mo gbé sí ojú fọ́nrán yìí, òun ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí ni àkọlé yìí sọ? Àkọlé yìí jẹ́ kó yé wa wípé ká lọ gbáradì nítorí pé àkókò náà ó ti fẹ́ dé. Gbígbáradì wa sí ohun tí ó ń bọ̀ lọ́nà, òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí. Ṣé ẹ mọ̀ wípé Yorùbá nation tí à ń pariwo, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wa náà ni ẹ jẹ́ kó yé wa wípé a ò gbọ́dọ̀ padà sẹ́yìn. Ẹni iwájú báyìí ni ọ̀pá ẹ̀bìtì ń ré sí. Ẹni iwájú ni ká máa lọ. Ẹni iwájú ni ká máa lọ. So fún díẹ̀ yìí a ò dáwọ́ dúró. Mo dẹ̀ ń jẹ́ kó yé yín pé bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, bàbá ti wà on ground o, bàbá ti wà nílé. Bẹ́ẹ̀ ni fún àwọn àkànṣe iṣẹ́ eléyìí tí a yàn láàyò tó jẹ́ ti Yorùbá nation wa yìí. Àwọn information ni a kò fẹ́ wá fún yín láàárọ̀ yìí lórí ohun tí a sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Information ni mo wá fún yín. Ẹ̀yin olólùfẹ́ mi, bí ẹ bá ṣe wá ń wọlé, ẹ dákun ẹ dábọ̀, mo fẹ́ kí ẹ bá mi pín program yìí. Ẹ bá mi pín, kí ẹ bá mi share ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá tí wọ́n wò wá wípé kí wọ́n súnmọ́ wa, kí a jọ wá gba information yìí ní kíákíá. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ jẹ́ ká wọnú ètò lọ ní pápápá torí mi ò fẹ́ gba àkókò. Ẹ jẹ́ ká wọnú ètò lọ ní pápápá. Ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share ètò yìí ní kíákíá. Ẹ bá mi pè gbogbo àwọn ajìjàǹgbara tí a jọ ń jà fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ bá mi pè wọ́n wọlé kí wọ́n wá gba information yìí lẹ́nu mi. Ẹ ṣé mo dúpẹ́ o. Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀
ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà. Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a kú dédé àsìkò yìí, àkókò lè dáa, ọba mi Èdùmàrè á jẹ́ kó dára fún gbogbo wa o. A kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ alálùbáríkà ni Olódùmarè máa ṣe ọ̀sẹ̀ yìí fún wa. Ẹ̀yin olólùfẹ́ wa, mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé mo wá láti wá fún wa ní information lórí bí gbogbo nǹkan ṣe ń lọ nínú Yorùbá Nation àti lápapọ̀ Nàìjíríà. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀wọ́ bí ẹ bá ṣe ń wọlé, ẹ bá mi máa pín ètò yìí ní kíákíá kẹjẹ kó débi tó yẹ kó dé. Gbogbo wa náà ni a mọ̀ wípé bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Igboho Oosa, gbogbo wa la mọ̀ wípé wọ́n bẹ nílé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wà yìí, wọ́n bẹ nílé. A dẹ̀ rí àwọn fídíò bíi méjì, a rí àwọn fídíò kan tí wọ́n ṣe tí bàbá ṣe nígbà tí bàbá wà ní Benin lọ́dọ̀ bàbá wa Akíntóyè, tí mo dẹ̀ mọ̀ pé lágbára Elédùmarè bí ògo ṣe ń jẹ́ tó Olódùmarè, bàbá wa Akíntóyè náà àwọn náà ò ní pẹ́ padà láti kátẹ́gbà pé Benin gan náà ti dilé, ṣùgbọ́n ó yàtọ̀ sílé wọn, ṣùgbọ́n ìkọ̀kan náà ni, ṣùgbọ́n síbẹ̀ láìpẹ́ láì jìnà mo láyọ̀ láti sọ fún yín pé bàbá wa Akíntóyè àwọn náà wọ́n láǹfààní láti lè lọ lé anytime, torí pé àdéhùn tí bàbá ṣe fún bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, bàbá ti mú àdéhùn rẹ̀ ṣẹ láti sọ̀rọ̀ nípa ìyẹn lánàá. So ìyẹn ni nǹkan àkọ́kọ́ tí a kọ́kọ́ máa sọ lórí ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé bàbá ń bẹ ńlé. Kí ló fà á tí bàbá fi gbéra láti Germany lọ sí orílẹ̀-èdè Benin, tá a dẹ̀ mọ̀ pé bàbá wa ó ṣeéṣe kí bàbá wa náà tún délé, ṣùgbọ́n ibẹ̀ yẹn ni bàbá ṣì wà, ìyẹn ní Benin. Àti ìmọ̀ bóyá bàbá wa Bọ́lá bẹ́ẹ̀ Tinubu bá tó bá dọ̀la wọn á yọ̀ǹda bàbá láti pé kí wọ́n délé, ṣùgbọ́n mo mọ̀ pé bàbá náà ò ní jẹ́, ó máa gbìyànjú láti pé kí olóyè ṣe kí ni o, kó di ẹni tó ń wálé, ṣùgbọ́n ẹ sì jẹ́ ká fi area yẹn sílẹ̀. Gbogbo wa la mọ̀ pé bàbá ń bẹ ńlé. Mo ní kí ló fà á tí bàbá fi wà ńlé, ìyẹn bàbá wa olóyè ọmọ Adéyẹmọ ni mò ń sọ o, Igboho Oosa ẹkùn ọkọ̀ Fúlàní. Tí ẹ bá wo fídíò kan lánàá, ẹ rí nírí wípé ńgbà tó tó àsìkò kan, bàbá ní kí wọ́n pa aago, ó ní kí wọ́n kó kákú pa kámẹ́rà nítorí pé wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ awo. Ó dàbí olófòfò yẹra, a fẹ́ sọ̀rọ̀ awo, olófòfò yẹra, a fẹ́ sọ̀rọ̀ awo. Ṣe pé olófòfò ni kámẹ́rà, olófòfò ni. So bàbá ní láti jẹ́ kó yé wa pé kí wọ́n pa kámẹ́rà yẹn nítorí pé àwọn fẹ́ sọ ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, lára ọ̀rọ̀ tí bàbá náà sọ, ó ti dọ́dọ̀ èmi àrólé, eléyìí tí a lè sọ̀rọ̀ lé lórí náà ni ò kìí ṣe gbogbo nǹkan tí wọ́n sọ bẹ̀tẹ̀ tó ṣe pàtàkì fún àwa ọmọ aládé àbí fún àwa tí a jẹ́ ọmọ Yorùbá Nation, tí a gbọ́dọ̀ sọ fún ara wa, tí a gbọ́dọ̀ sọ fúnra wa. Ó ti dé ọwọ́ mi láàárọ̀ yìí
bàbá mi olùgbàlà mi Jésù Kristi ti wá nísìn Jésù Kristi ànábì ti wá bẹ́ẹ̀ ni bàbá bá mi sọ̀rọ̀ bàbá bá èmi àrólé sọ̀rọ̀ so mo dẹ̀ béèrè àwọn nǹkan kan bàbá jẹ́ kó yé mi pé báyìí ni báyìí ni báyìí ni báyìí ni báyìí náà ni la gbọ́dọ̀ ṣe so ìdí èyí òun ló mú mi ńgbà tí mo ti rí pé bàbá mi ti bá mi wí bàbá ti bá mi sọ̀rọ̀ wọ́n ti bá mi sọ̀rọ̀ pé báyìí ni o lára àwọn nǹkan tí a discuss eléyìí tí ìwọ náà gbọ́dọ̀ gbé jáde rèé àrólé láti bá àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáláyé láti bá wọn sọ̀rọ̀ òun ni mo ṣe ń rọ̀ yín ẹ̀yin olólùfẹ́ mi láti bá mi pín ètò yìí ní kíákíá òun ni mo ṣe ń bẹ̀ yín òun ni mo ṣe ń rọ̀ yín ẹ̀yin olólùfẹ́ mi láti bá mi share ètò yìí fún gbogbo ọmọ aládé pátápátá kí information tí mo fẹ́ pass yìí kó lè tètè dí ọwọ́ wọn. Olóyè ọmọ Adéyẹmọ àkọ́kọ́ bàbá jẹ́ kó yé wa níyè wípé orílẹ̀-èdè Yorùbá tí òun ti ẹsẹ̀ bọ̀ òun ò fi ṣe ṣeréṣeré òun ti tisẹ̀ bọ̀ òun dẹ̀ ti dúró ó dẹ̀ di dandan kóun gbé wa dé ilẹ̀ lérí ẹ má gbàgbé o wípé bàbá wa Professor Banji Akíntóyè bàbá ti announce bàbá lánàá wípé àwọn ni leader ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí tí àwọn sì jẹ́ bàbá fún ilẹ̀ Yorùbá láti ìgbà tí bàbá yìí ti gba agbára yìí tí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ tí wọ́n ti gba agbára yìí àwọn iṣẹ́ kan sá eré bí àpàjá ó sá síwájú àwọn iṣẹ́ tó sáré bí àpàjá síwájú nínú ìrìn àjò Yorùbá nation tí a jọ gbé lọ́wọ́ yìí òun ló mú mo rí àwọn kankan mo pe bàbá mi olóyè ọmọ Adéyẹmọ bàbá báwo ló ṣe ń lọ dádì mi jẹ́ kó yé mi pé àrólé àwọn mo sọ fún yín pé tí bàbá bá fẹ́ kí mi á ní àrólé rólé àrólé mo ní sa báyìí ni báyìí ni ẹ̀yin olólùfẹ́ mi mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ kọ́ máa ṣẹ́mọ̀ èmi mo mọ̀ pé ojú ìjà la wà kì í ṣe bí tá a ti lè máa celebrate àti lè celebrate kankan ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà tó yẹ kí a máa gbé oríyìn fún ẹni tó yẹ ká gbóríyìn fún àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé a máa wò pé eléyìí ló tún ṣẹlẹ̀ yìí á tún múnú wa dùn pé à ń rí progress lórí ohun tá a gbé lọ́wọ́ kìkan ṣe pé a kàn ń pariwo lásán bàbá jẹ́ kó yé mi láàárọ̀ yìí àrólé ò pariwo lásán mo ní yẹsà iṣẹ́ ń lọ báyìí tí mi ò lè fẹnu sọ tán lórí fọ́nrán torí olófòfó ni kámẹ́rà tó wà wájú mi gbogbo àgbáyé ló máa sáré gbọ́ pápápá ń sìn in a seconds àgbáyé ti gbọ́ so olófòfó ni so a máa gbìyànjú mo máa fún yín ní information láàárọ̀ yìí ẹ̀yin olólùfẹ́ mi gẹ́gẹ́ bí mo ṣe sọ pé tí n bá sọ pé ká dunnú mo ń sọ bó tún sọ pé ojú ogun la wà àkókò ogun rèé tá à ń ta mọ́ra torí pé a ò mọ ìgbà àti àkókò tó lè jẹ́ ṣùgbọ́n wọ́n ń sọ sí mi létí tí n bá ti gbé fóònù báyìí tí mo sọ pé ẹ ló sà wọ́n ń jù sí mi lọ́gọ wípé kò ní pẹ́ o kò dẹ̀ ní jìnnà nítorí pé tá a bá ṣe lákòókò yìí ó lè bọ́ sórí tá a bá ṣe lákòókò yìí ó lè ní agbára ju bí a ṣe lérò lọ ẹ̀yin olólùfẹ́ mi mo bẹ̀ yín mo rọ̀ yín sẹ́ ẹ bá mi share ètò yìí fáwọn nǹkan tá a fẹ́ pass lénìí ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ bá wo bí ọjọ́ mẹ́ta mo fẹ́ kẹ́ ẹ máa wo ọ̀rọ̀ ẹnu mi tí n bá ti jáde tí mo sọ̀rọ̀ mo fẹ́ kẹ́ ẹ máa wo ọ̀rọ̀ ẹnu mi kẹ́ ẹ máa wò pé tí n bá sọ̀rọ̀ tí n bá máa fi sọ̀rọ̀ tó bá máa fi pé ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì lára àwọn nǹkan tí mo sọ yẹn ẹ máa rí ṣáá ni fún àpẹẹrẹ
mo sọ ọ̀rọ̀ yẹn nínú fídíò mi kan tó lọ. Mo kàn déédéé rí táwọn kan sọ pé ẹ máa dunnú o, ẹ máa yọ̀ o, ẹ máa dunnú o, àwọn ìgbìmọ̀ aṣòfin kan wọ́n ti fẹ́ rí restructuring náà fẹ́ ṣe o, wọ́n ti ṣe o, wọ́n máa sọ́dà bádòfin o. Mo kàn dúró gbà tí ò bá sí tẹni tó tiẹ̀ sẹ́ǹdì ẹ̀ sí mi, bàbá tiẹ̀ sọ ẹni tìlé lórí, mo kàn ń rẹ́rìn ni. Nígbà tí mo wá rí pé akíní ìtìlẹ̀ epo ti pọ̀ lọ́wọ́ àwọn èèyàn wa, òun ni mo ṣe jáde. Jíjáde tí mo dẹ̀ jáde mo ní ẹ má jẹ́ àtọ̀ra wa. Ẹni tí ò bá mọ̀ kulẹ̀kulẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, tí ò dẹ̀ mọ̀ nǹkan tá a gbé lọ́wọ́ nínú Yorùbá nation ló lè jáde sórí fọ́nrán kó máa sọ̀sọ̀kúsọ fáwọn èèyàn. Kì í ṣerú wa yìí. Kì í ṣerú wa yìí. Àwárílé àríta àrí gbogbo bó ṣe ń lọ. A mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè, a dẹ̀ tún mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Bí a tó pariwo restructuring, mo kàn rẹ́rìn ni pé restructuring kẹ̀. Kò ju ọjọ́ kẹta tí mo ṣe program yẹn làwọn Hausa yarí pé kò sí tó jọ pé àwọn ò gbà kan tó jẹ́ restructuring. So mo wá sọ wípé ẹ jọ àwọn program kan wà tó pé a gbọ́dọ̀ máa gbé síta láti máa fi dùn àwọn èèyàn wa nínú, at the end of the day tó máa padà bà àwọn èèyàn wa nínú jẹ́. Ìyẹn ò ṣe content. Òun ló fi dàbí pé àwọn kan nú wa wọ́n máa wò pé okay, ẹja kan sáré fi content ká sáré fi wówó. So òun mo máa fi ń wò wọ́n bẹ̀ tí irú àwọn yẹn wọn ò tọ́ lẹ́ni tó yẹ kó gbé iṣẹ́ Yorùbá nation lọ́wọ́. Torí pé ohun tá a bá sọ àwọn èèyàn wa gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀ pé okay o, bí nǹkan ṣe ń lọ rèé. Ẹ dunnú o, ààrẹ orílẹ̀-èdè kíní kan ti fọwọ́ sí kíní kan o, wọ́n ti ṣe gbá wọ́n ti ṣàwo. At the end of the day there is nothing like that. So mo ń sọ ọ̀rọ̀ yìí fún àwọn tó wu ìwà bí eléyìí láàrin wa láti ṣọ́ra ṣe. Torí so many people tó ń gbọ́ ọ̀rọ̀ yẹn ni wọ́n wá padà wá ń bá mi àrólé. Ó rí fídíò yìí, wọ́n ní ká máa dunnú, wọ́n ti ní ká máa dunnú pé àwọn kan ti gbé kíní kan lọ́wọ́, wọ́n ti ní ká máa ṣe kíní kan mú kọ̀. Àwọn èèyàn wá dẹ̀rẹ̀ ọkàn wọn bí ọkàn wọn ṣe rí ó ní agbára gan. Bó ṣe ń pòǹgbẹ orílẹ̀-èdè yẹn ó ní agbára. So mo máa wá wò pé ẹ̀yin èèyàn yẹn bá fáwọn èèyàn wa lápá tension. Tó bá gbé gbogbo ìròyìn yẹn bẹ́ẹ̀ yẹn, máa kọ̀ gbé àìmọye ìròyìn tí màá kọ̀ rí èmi máa rún ìròyìn yẹn torí màá ti wò ó. Àwọn tó yẹ kí ìpè máa ti pè máa kó pé eléyìí ò ṣe nǹkan tí mo lè gbé jáde. Ẹ máa dunnú o, ẹ máa yọ̀ o, ẹ máa ṣe kíní kan o, congratulation o. Mo kàn máa rún ni, màá jù sínú bin. Torí èmi mo tí mo gbé lọ́wọ́. Àwọn tá a dẹ̀ jọ ń rìnrìn àjò yìí mo ń bá ìṣòro eléyìí ò ṣe pé bóyá àrólé mo fi ń proud àbí mo fi ṣe. Èmi àti bàbá mi olóyè ọmọdé mo sì sọ̀rọ̀ láàárọ̀ yìí tí mo sì pe bàbá báwo ni mo pe bàbá ò rí, bàbá ò sí, bàbá ní láti pè mí padà. Àrólé mo ní dádì mi ó yẹ kí n wà ní meeting tẹ wà yẹn ni, ó yẹ kẹ́mi náà jókòó sí apá ọ̀tún yín, kẹ́mi náà kájọ wo bó ṣe ń lọ. Bàbá kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ń lọ, kí la lè bá àwọn ọmọ Yorùbá sọ. Bàbá dẹ̀ láyé mi báyìí ni, ọmọ mi báyìí ni, àrólérólé báyìí ni, kò sọ báyìí, nǹkan tó ti wà lẹ̀ kò sọ báyìí fáwọn èèyàn wa. Ṣé mọ̀ pé ó yàtọ̀ sí pé ẹni tí ò láǹfààní yẹn tọkọ̀ dédé já bí pé kéèyàn kọ̀ dédé wo bí ti ẹ̀rọ ẹ̀kọ́ kọ̀ dédé gbé nǹkan jáde. Níbi tí tó lóye lọ ṣe lánàá yẹn, ẹ máa dunnú o, ẹ máa yọ̀ o, ẹ máa ṣe o. Bẹ́ẹ̀ kò dẹ̀rẹ́ kò mọ kankan tó ń lọ. Ṣé rí pé a yàtọ̀ síra wa bẹ́yẹn. So ni mo ṣe ń sọ fún yín pé ẹ̀yin èèyàn mi legit and confirm lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ẹ má wá lọ, ẹ má bọ̀ lọ́dọ̀ mi àrólé. Tẹ́ bá ti dọ́dọ̀ Kóìkì, ẹ dọ́dọ̀ Yèyé Dára, ẹ dọ́dọ̀ World Media Organization, Bàbá Lẹ́kìtì, Bàbá Ọmọlúkà, wá bẹ́yẹn. Ṣùgbọ́n àwọn kan wà tó pé kò jọ fracas, kò jọ kínní ni wọ́n gbé lọ́wọ́, àdàmọ̀dì ni wọ́n. Ṣùgbọ́n mo ṣe ń wọ̀nù irú àwọn bẹ́yẹn torí ọjọ́ tí bá máa strike wọn ó máa lágbára gan, máa strike wọn down ni. Ṣùgbọ́n mo ṣe ń try láti, because kò dáa ká máa gbé ọkàn àwọn èèyàn wa ká máa gbé dùn. At the end of the day àbẹ̀tẹ̀ ẹ sọ bí eléyìí lọ́jọ́ lánàá náà tá ti ń dunnú kí ló tún ṣẹlẹ̀ báyìí. So ìyẹn lè cause confusion.
so fẹ́yìn tí ẹ̀ ń ṣerú nǹkan báyìí mo fi àsìkò yìí sọ fún yín pé kẹ́ lọ dáwọ́ dúró Elédùmarè á dúró ti gbogbo wa àdé ilẹ̀ lérí wa. Now ẹ̀yin olólùfẹ́ mi mo fẹ́ fi àkókò yìí mo fẹ́ fi sọ fún wa wípé bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Igboho Òòṣà ẹkùn ọkọ̀ Fúlàní lórí ọ̀rọ̀ Yorùbá nation wa yìí òun ni bàbá bá dé ìlú Benin lórí pé kí a lè kúrò lóko ẹrú tí a wà yìí òun ni bàbá bá dé ìlú Benin kẹ́ bá lè mọ̀ wípé torí mo ń gbọ́ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi olóyè Ìgbòho dà kí ni bàbá ń ṣe iṣẹ́ wo ni wọ́n ń ṣe tí bá ti ń gbọ́ bẹ́ẹ̀ mo kàn máa ń rẹ́rìn tí n bá ń sọ fún yín pé àìmọye orílẹ̀-èdè tí bàbá wa yìí tí wọ́n ń travel lọ ṣùgbọ́n kì í ṣe gbogbo aṣọ lèèyàn ń sá lóòrùn àlèmá ayé àtijọ́ la ti ń ṣe òòlù àwọn olórí burúkú yẹn ń lò ń gbà yẹn tó fi ń ṣe declaration defamation torí pé wọ́n mọ bí information ṣe ń lọ ṣùgbọ́n mò ń jẹ́ kó yé yín lọ́wọ́lọ́wọ́ yìí pé bàbá wa olóyè ọmọ Adéyẹmọ mi ò tí ì lè sọ pé ká máa dunnú àbí ká máa ṣe bẹ̀tẹ̀ bàbá sọ pé ká máa dunnú ẹja máa dunnú èmi àrólé ni mo sọ bẹ́ẹ̀ èmi mọ̀ pé àkókò ogun la wà yìí kì í ṣe àsìkò tá a lè máa sọ pé à ń pariwo ìdùnnú bí kò ṣe pé ká máa jagun lọ bàbá olóyè ńgbà tí mo dẹ̀ tí a jọ sọ̀rọ̀ bàbá báwo ló ṣe ń lọ bàbá ní pé àrólé kò ní pẹ́ ṣẹlẹ̀ o ṣùgbọ́n kò sọ fún àwọn èèyàn wa kí wọ́n máa gbáradì Olódùmarè ló ní ìgbà àti àkókò ṣùgbọ́n àrólé kò ní pẹ́ dé o ṣùgbọ́n sọ fún àwọn èèyàn wa kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ information ni mò ń fún yín láti ẹnu bàbá mi gbogbo ẹnu mo fi sọ o láti ẹnu bàbá mi olóyè ọmọ Adéyẹmọ àrólé kò ní pẹ́ ṣẹlẹ̀ o ṣùgbọ́n sọ fún àwọn ènìyàn wa kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ sọ fún àwọn ènìyàn wa wípé kó gbáradì sọ fún àwọn ènìyàn wa wípé tó bá ti yá kó jáde síta bàbá dẹ̀ jẹ́ kó yé wa pé tá a bá ti jáde síta a ní padà wọlé o láì ṣe wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ó dá wa lóhùn tí à ń fẹ́ ṣùgbọ́n àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ṣì ń lọ ó ṣeé ṣe kó má já sí pé a máa jáde ṣùgbọ́n ó ní nǹkan tá à ń retí bí bàbá ṣe sọ nìyẹn ó ní nǹkan kan tá a ṣì ń retí tá a bá ti tá a ń retí yẹn tó bá ti tẹ̀ wá lọ́wọ́ gbogbo wa náà la ṣì máa jáde bẹ̀ jíjáde tá a bá máa jáde ìdùnnú ló máa bá wá a máa gbéjó a máa gbélù a máa gbéfọn a máa kọrin ọpẹ́ kọrin ayọ̀ ni ṣùgbọ́n tó tí ò bá tún wá lọ bẹ́ẹ̀ tá a bá wá lu aago a máa wá jáde bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ tó yẹ pé à ń pariwo tá a máa sọ̀rọ̀ pé orílẹ̀-èdè wa la fẹ́ gbogbo ibi tá a bá dé orílẹ̀-èdè wa la fẹ́ àfọ́n sí títì àjáde gbogbo nǹkan tó bá yẹ ká ṣe là máa ṣe ṣùgbọ́n tá a bá jáde àrólé àní padà wọlé láì ṣe pé orílẹ̀-èdè Yorùbá ó dá dúró so ẹ jẹ́ ká kọ́kọ́ pàtẹ́wọ́ fún ọmọ Adéyẹmọ fún yẹn náà ẹ jẹ́ pàtẹ́wọ́ fún wọn nítorí pé bàbá ò disappoint mi wọn ò disappoint ìran mi wọn ò disappoint àwọn ìrandíran ọmọ mi àárọ̀ aláàárọ̀ yìí lèmi àti bàbá ṣìjọ lájọ sọ̀rọ̀ torí pé mítì tó ṣe lánàá mo rí pé àwọn ènìyàn tó wáyé pé àwọn èèyàn mi ò lọ ṣe kámẹ́rà ń bẹ̀ ni láwa sọ̀rọ̀sọ̀rọ̀ mi ò ní láti pe bàbá pé bàbá báwo ló ṣe ń lọ ní mítì kí làwa náà lè sọ torí ó yẹ kémi náà wà ń bẹ̀ kí n dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún yín ìgbà tó wáyé pé mi ò rí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ń bẹ̀ ni mi ò need ohun tó ṣe ń bẹ̀ ò kàn mí ṣùgbọ́n mo rí pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lọ bàbá lẹ́kìtì lọ àwọn èèyàn kọ̀ọ̀kan lọ lèmi náà ṣe ní ó dáa dádì mi báwo ló ṣe ń lọ òun ni wọ́n já mi sí náà ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ bá wá wò mí láti bí ọ̀sẹ̀ kan síbi tá a wà yìí ṣé ẹ mọ̀ pé mo ṣẹ̀ sọ fún yín láàárọ̀ pé mo pe bàbá mi pé wọ́n bá mi sọ̀rọ̀ òkè torí pé bàbá ni wọ́n jẹ́ sí mi ọmọ wọn ni mo jẹ́ tó bá ní nǹkan tí mo rí pé ó ṣe màá pè wọ́n bàbá á tọ́ mi sọ́nà rárá o àrólé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o báyìí ló ṣe rí o rárá o àrólé báyìí ni o torí àwọn ni lídà wa ń sìn àwọn ni lídà wa
tá ń tẹ̀lé. Now tẹ́ bá wá wò mí, tẹ́ bá wo ọ̀rọ̀ mi láti bí ọjọ́ bí méjì mẹ́ta sẹ́yìn lẹ́yìn tẹ́ ń wò mí dáadáa, ẹ rí pé program tí mo ti ń ṣe láti bí ọ̀sẹ̀ kan síbi tá a wà yìí kò sí kí n má mention ẹ̀ nínú program mi yẹn pé ẹ lọ gbáradì, ẹ lọ ṣọ́ oògùn dání, ẹ make sure pé owó tẹ́ bá nísìn, tẹ́ bá jẹun díẹ̀ ń bẹ̀, ẹ ṣọ́ oògùn sára. Ẹ rí pé mo ń pariwo yẹn, mi ò tiẹ̀ tí kódà bàbá gan mi mọ̀ pé bàbá ń lọlé, mi mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe gbogbo nǹkan tó ń lọ máa wáyé tí èmi ti rí, torí pé yàtọ̀ sí pé a pé bàbá, àwọn nǹkan kan tó wà táwa náà tún ṣe, àwọn nǹkan kan tó wà táwa náà tún bá ṣe ìpàdé táwa náà mọ̀ pé òkè o báyìí ló ṣe ń lọ, báyìí ló ṣe ń lọ, báyìí ló ṣe ń lọ, ibi báyìí ló yẹ ká rìn sí, nǹkan báyìí ló wà ńlẹ̀. Ẹ rí pé mo ti ń pariwo yẹn, kí ló dé jẹ́ máa pariwo nítorí àwọn nǹkan tí mo ti ń rí ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun, ṣé rí oore kan tẹ́ lè ṣe fún wa, ẹ̀yin tẹ́ wà lókè òkun àtẹ̀yin tẹ́ wà nílé, òun ni ẹ wá Ọ̀rànmíyàn yẹn. Ṣé rí pé mò ń pariwo, mò ń tẹnu mọ́, ṣé rí pé mò ń tẹnu mọ́, ẹ̀yin èèyàn mi, a nílò owó o. Dóòdó bàbá ò bá mi sọ yẹn o, ṣùgbọ́n èmi mọ̀ ohun tí mò ń rí àti nǹkan tó ń bọ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Abẹ́gbà pé bí ẹ̀sà ẹ̀sìmọ̀ yìí tẹ̀ wò mí, ṣé bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn wa nílé yẹn, ṣé ẹ gbà pé kó máa continue bẹ́ẹ̀ lọ fún ọdún méjì? Ṣé lọ́kàn yín ṣó wù yín pẹ̀lú bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn wa nílé yẹn, ìjọ wù yín pé kó jẹ ìyà yẹn fún ọdún méjì mọ́ eléyìí tó wà nílẹ̀ yìí? So tẹ́yìn ò bá ti fẹ́, ìfọwọ́sowọ́pọ̀ tí bàbá wa tán bá mi sọ láàárọ̀ yìí pé kí n sọ jáde fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ara ẹ̀ ni ẹ wá Ọ̀rànmíyàn wá o. Owó tí bàbá gbé jáde tán ní 10 naira, $10, £10 káàkiri àgbáyé ní YSDF, ara ẹ̀ ló wà o. A nílò owó o. Onítìrí ti ṣe tiẹ̀, ó ti kó gbá wọlé, ó ti forí làgìrì. Olódùmarè ti bá wa fi orò sí kúrò nílẹ̀ Yorùbá. Tó bá máa jáde báyìí wọ́n ló máa ń daṣọ bojú bí ẹlẹ́hà ni. Gbogbo àwọn ọmọ ẹ̀ rádaràda gbogbo wọn ti fọ́ dàgbé, ayé gbogbo wọn ti ṣá málámálá, àwọn onílẹ̀ ti kọ̀yìn sí gbogbo wọn pò gídíró. Ṣé àwa sọ pé tiwọn ò tọ́pẹ́ nínú ìrìn àjò yìí ni? Ẹ wo ìgbà tí mo sọ fún yín, ẹ wo program mi kan tí mo sọ fún yín ní bí ọ̀sẹ̀ bíi mo fẹ́ máa pe àkíyèsí yín sí kẹ́ ẹ bá lè mọ̀ pé èmi àrólé ohun tí mo gbé lọ́wọ́ yé mi dáadáa. Ẹ má dẹ̀ wò pé báyọ̀ òkè òkun ni mo wà. Mo sọ kankan fún yín. Mo nígbà míì máa wà nínú igbó Ondo State yẹn, màá máa yí inú igbó yẹn kiri. South Africa mo wà o. Nígbà míì máa wà ní inú igbó Ogun State, màá máa wo bẹ̀. Àwọn Fúlàní tó jiyàn gbé màá máa wá wọn kiri. Mo lè kúrò ńbẹ̀ kí wà l'Ákúrẹ́ kí máa wo gbogbo inú igbó Àkúrẹ́. Mo lè kúrò ńbẹ̀ kí wà ní Ìsẹ́yìn kí máa wo gbogbo inú igbó Ìsẹ́yìn. Lémi nìkan iná ni o. Ẹ̀yin tó bá yí á ti yé yín. Kẹ́ bá lè mọ̀ dáadáa wípé gbogbo nǹkan làwa lè mi àrólé l'Olódùmarè jogún fún níwọ̀nba tèmi nínú ìrìn àjò yìí tá fi ń jagun. So tẹ́ bá ń wò mí, ẹ má wò mí ní sọ̀rọ̀sọ̀rọ̀ lásán. Jagunjagun sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi. Jagunjagun sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi. Èmi ò ń ṣe ordinary pé Olódùmarè ti ṣe àbí kankan. Mò ń jagun lọ́wọ́ ń sìn mo yẹn bá yín sọ̀rọ̀ yìí. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá Ọ̀rànmíyàn, ẹ wá Ọ̀rànmíyàn, ẹ wá Ọ̀rànmíyàn, ẹ wá Ọ̀rànmíyàn, mo bẹ̀ yín ni, ẹ lọ bá wa máa fowó sí. Lẹ́yìn tẹ́ ẹ bá ti mọ̀ wípé ìrìn àjò yìí ẹ fẹ́ kí àwọn ènìyàn yín ó jẹ ìyà ọdún méjì mọ́ ilé tó wà nílẹ̀ yìí. Nínú ọdún méjì yẹn ṣe mo yẹ ẹ̀mí tó tún máa sọnù ní ọdún kan Tinubu, ẹ mọ iye ẹ̀mí tó ti sọnù nínú ọdún kan Tinubu yìí. Ǹjẹ́ mo yẹ ẹ̀mí tó ti sọnù sìn? Ó dìgbà tó bá tún kúrò ńbẹ̀ tó bá tún wá kà fún pé nígbà ayé Buhari wọ́n ní millions lọmọ Yorùbá tó kú. Nígbà tí Tinubu tó bá tún kúrò bẹ́ẹ̀ náà wọ́n tún máa kà fún pé iye ọmọ Yorùbá bí eléyìí ló kú. Èyí tó bá tún débẹ̀ sọ pé ìgbà tí Tinubu yẹn ó tẹ̀ tuntun fíẹ̀ díẹ̀ tún ju eléyìí báyìí bá 3 billion ló tún máa pa.
so fún díẹ̀ èyí ni bàbá wa fi orílẹ̀-èdè Kútọ́nù ló fi orílẹ̀-èdè Germany sílẹ̀ o lẹ́yìn kan tẹ́ ń wò pé olóyè ọ̀dọ̀ ìyàwó ẹ̀ ló wà olóyè kan gbádùn ni kò ráyè ti Yorùbá nation mọ́ àwọn ti gbówó fún un oríṣiríṣi ni mò ń gbọ́ mo kàn máa ń rẹ́rìn ni ẹ̀yin ò mọ nǹkan kan àwa àmọ́ mẹ́wàá kódà àmọ́ mọ́kànlá ó ń jẹ̀gbádùn ni ó ń ṣeré kiri ni ọkọ̀ àbọ̀bọ̀ yẹn kàn ń fífẹ́ ó ti kúkú di bàbá Yorùbá ó kàn flẹ́ńjọ̀ kiri ni kò ráyè movement mọ́ ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ láàrin ọ̀sẹ̀ tí olóyè bá sọ pé òun sùn òun ọrùn pé ó lè jẹ́ ọjọ́ Sunday tó jẹ́ ọjọ́ ìsinmi tí wọ́n bí a wò pé kóun fi sinmi ojúmọ́ kan iṣẹ́ ni fún olóyè ọmọ Adéyẹmọ ojúmọ́ kejì iṣẹ́ ni fún olóyè ọmọ Adéyẹmọ ẹ̀yin náà mọ̀ pé bàbá ò ta kàrà kò ta dùdú kò níṣẹ́ tó ń ṣe kò síṣẹ́ wọ́n ti gba gbogbo iṣẹ́ wọ́n ti gba gbogbo ẹ̀ jẹ́ bàbá ò níṣẹ́ tó ń ṣe bàbá dẹ̀ ti gba kámú ó ti gba kámú pé wẹ́ ibi tí adẹ́dà aṣẹ̀dá dáhùn sí rèé ṣèbí ẹ gbọ́ nígbà tí Professor Banji Akíntóyè sọ lánàá wípé Olódùmarè rán olóyè láti wá jẹ́ lídà òun kírú bàbá yìí tó máa pẹ́ lídà òun ni olóyè ọmọ Adéyẹmọ kẹ́ ẹ bá lè mọ̀ ẹ dẹ̀ mọ̀ pé bàbá yìí ò ṣe èèyàn lásán ẹ mọ̀ pé bàbá yìí ò ṣe èèyàn lásán áńgẹ́lì ilẹ̀ Yorùbá ni bàbá Professor Banji Akíntóyè kí ohun bẹ́yìn ó jábọ́ lẹ́nu ẹ̀ kẹ́ ẹ bá lè mọ̀ wípé olóyè ò yàtọ̀ sí Jésù Kristi tó ń gbé kiri nílùú Ísírẹ́lì nítorí pé ó ṣe sí àrà náà wò pé bọ̀bọ̀ yìí sẹ́ oníṣẹ́ àrà ni ẹ̀yin ènìyàn mi mo fẹ́ kí ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀ ṣùgbọ́n orí tóòsì wa ni kẹ́ jẹ́ ká wà ẹ má jà fi gbogbo ẹsẹ̀ balẹ̀ ẹ já wà lórí tóò wa torí anytime náà ló yá káfò so bàbá ń ṣiṣẹ́ o bàbá gbéra láti Benin ara iṣẹ́ tí wọ́n lọ ṣe èyí tá a lè sọ ní yọ̀bọ̀kẹ́ síta òun lára jẹ́ kó yé eyín yìí tó dẹ̀ ṣe pàtàkì nínú gbogbo iṣẹ́ tó fẹ́ lọ ṣe nínú gbogbo àwọn iṣẹ́ mìíràn tí wọ́n ti ṣe èyí tí mo sọ èyí ṣe pàtàkì jù ẹ wá ọ̀ràn míyàn ẹ já lọ fowó sí ìwọ tó ò bá mọ̀ bó ṣe lè fowó sí pè mí màá sẹ́ndì nọ́mbà àwọn YSDM sí ẹ àti àkáǹtì yẹn ó dẹ̀ pé mo tiẹ̀ sì ní bí ẹ jẹ́ ń gbé jáde kẹ́ ẹ rí ẹ̀yin tẹ́ ẹ wà ń lé tó bá pé ilé lẹ́wọ̀ Nàìjíríà money lẹ́fẹ́ fi ṣe ẹ jẹ́ ń wo bí torí ohun tá àwọn nǹkan àwọn tools wa nìyẹn àwọn tools tá lè fi fò tá lè fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn nìyẹn so ẹ jẹ́ ń wò bá yóò wà ń bí ẹ jẹ́ ń wò bá yóò wà ń bí torí ara nǹkan tá a nílò nìyẹn oore lójú fọ́nrán ẹ jọ torí Ọlọ́run mo fi Ọlọ́run bá bẹ̀yìn ṣe rí nọ́mbà +447939593613 ẹ pè nọ́mbà yẹn ibikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé ẹ wá ọ̀ràn míyàn ẹ bá wa fowó sí o torí pé tó bá máa yá owó yìí náà la máa ti wọ́bọ̀ fáwọn èèyàn wa èèyàn ò kì í ja ìjàngbara láì lówó lọ́wọ́ o kò possible torí tó bá di ọjọ́ tá a bá máa bẹ̀rẹ̀ rálì wa ibùbó lóye sọ pé káwọn èèyàn padà gan báwọn èèyàn bá yarí báwọn ò padà ńkọ́ èèkàn kan náà máa jẹ o ẹ wo ensars ibi tó wà náà ti ń dáná ibi tó wà náà ti ń ṣoúnjẹ ibi tó wà náà wọ́n ti ń charge àwọn èèyàn wọ́n gbé generator wá gbóríṣiríṣi nǹkan wá tí gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ so gbogbo nǹkan wọ̀nyí àwọn ìlú kan àwa mọ̀ pé àwọn ìlú kan máa ṣí bọ́dà fún wa tó dẹ̀ pé gbogbo ọ̀nà yẹn la máa clean tí ò ní sí anybody tó máa dó sójú ọ̀nà pé òun jẹ́ ọlọ́pàá òun jẹ́ pòpò òun jẹ́ sójà tá a dẹ̀ mọ̀ pé àwọn orílẹ̀-èdè kan náà ń wò wá níwò pé òkè tó bá ti ṣẹlẹ̀ ẹ ṣáàjì ó ṣẹlẹ̀ tó bá ti lè ṣẹlẹ̀ no problem àwa náà nígbà tí ìṣepá fẹ́ jagun nígbà tí ìṣepá fẹ́ bá ìjọba jà bá ìjọba Nàìjíríà jagun ṣùgbọ́n tá a bá jáde tá a bẹ̀rẹ̀ sí ní fẹ̀rúdùn wọ́ ọ yẹn kódà lọ́jọ́ yẹn gan a máa gbẹ́jọ́ a máa gbẹ́lù eégún máa jáde a máa mẹ́gún jáde lọ́jọ́ yẹn eégún á jáde a máa jó a máa yọ̀ ni kò sí pé bẹ́ẹ̀ afẹ́ a máa kọrin ni give us our right ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa Yorùbá nation self determination ni it's our right so ẹ fún wa ní ẹ̀tọ́ wa ní tá a fẹ́ ni ènìyàn ni wà kì í ṣẹranko
so ohun tí ìjọba àgbáyé fọwọ́ sí yẹn self determination yẹn ẹ fún wa ẹ̀tọ́ wa ni tá à ń béèrè fún nìyẹn ṣùgbọ́n bàbá wo olóyè ní ẹjọ́ ẹ jẹ́ ká jọ béèrè in masses ká pọ̀ yamùrá ìwọ tí ìyá ti ń jẹ tójú ń pọ́n ẹ tó ṣáà ń wò pé excuse me pé ọjọ́ tó bá máa jáde o ọjọ́ táwọn èèyàn bá máa jáde o ṣetán láti jáde opportunity rí fún ẹ ẹ̀yin èèyàn mi mo sọ fún yín sẹ́ẹ̀ mo ní àkókò yẹn ò ní pẹ́ ṣùgbọ́n ẹ jẹ́ á prepare ara wa dáadáa prepare ara wa dáadáa yẹn ló gbé bàbá wa kúrò lódìdí Germany òun ló gbé wá sí Kútọ́nù ó ní ẹ paná nítorí pé a fẹ́ ṣe ìpàdé ẹ pa kámẹ́rà ẹ̀yin ènìyàn mi olórí kan ṣoṣo tá a ní ní ilẹ̀ Yorùbá nìyẹn o lídà wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ẹkùn ọkọ̀ Fúlàní ẹkùn ọkọ̀ lógun ojo ẹkùn ọkọ̀ lógun ojo olórí tíá olórí ilẹ̀ Yorùbá ẹni tó fẹ́ ire fún ilẹ̀ Yorùbá ẹni tí ò fẹ́ kí àwọn àjòjì máa pa ọmọ Yorùbá ẹni tó ń lépa láti gba omi ìdẹ̀ra kúrò fún wa kúrò nínú ìyà láti kó wa kúrò nínú ìyà Nàìjíríà sọ wá di ọmọ káwa máa gbé ìgbé ayé ìrọ̀rùn so bàbá ti sọ̀rọ̀ ẹ̀yin ènìyàn mi ẹ dákun ẹ dábọ̀ mo wá fi àkókò yìí mo fi pe gbogbo coordinator pátápátá ìwọ tó bá jẹ́ coordinator tó mọ̀ pé coordinator ni ẹ́ nínú Yorùbá Nation yálà bóyá ìkànnì ẹ ó ti forí ṣọpọ́n àbí bóyá àwọn ìyá onítìrí ti bà á jẹ́ tó ti rí pé àwọn èèyàn ẹ̀yìn kìíní kan jọ mo bẹ̀ẹ́ lẹ́ni try kó lọ bá àwọn ènìyàn sọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá Nation iṣẹ́ yẹn ti jọ dọ́wọ́ wa báyìí o torí bàbá ti bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí mo dẹ̀ ti mọ̀ pé ohun tí bàbá ò kì í sọ̀rọ̀ kó má mú lérí rẹ̀ ṣẹ́ o ọmọ Adéyẹmọ bàbá ti bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí ó ti jẹ́ kó yé wa pé ẹ̀yin ọmọ ẹ lọ fọwọ́sowọ́pọ̀ ẹ jẹ́ ká pọ̀ dáadáa ju ti tẹ́lẹ̀ lọ a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a mọ̀ pé a ti pọ̀ ṣùgbọ́n àti ìkọ̀ tó mo wá fẹ́ béèrè ṣé lára àwọn tí mo sọ pé a pọ̀ yẹn ṣé lára wọn nìwọ wà ṣá ìwọ yìí ìwọ tó ń wò mí ìwọ àǹtí mi ìwọ sìstá mi ìwọ brọ́dà mi ìwọ dádì mi tó ń wò mí ṣé lára wọn ló wà ṣé tó bá lu aago lónìí pé ó ti yáṣọ máa jáde tó o bá jáde in fact ó bá yé ìrandíran ọmọ ẹ jẹ́ nìyẹn ó fọ́nbù ó fọ́ra ẹ jẹ for life ó fọ́ra ẹ jẹ for life wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ ó mọ̀ pé gbogbo ilé tí àwọn ẹni bí ìfẹ́ máa dárúkọ ọmọ àwọn ẹnì kejì tó ń ra lé wa tó ń ra lẹ̀ wa ṣó o mọ̀ pé tí o bá jáde tá a bá gba Yorùbá Nation ṣó o mọ̀ kó máa gba ilẹ̀ ẹ padà ni wọn ò bí ìyá wọn re ìwọ kò náwó síbẹ̀ pẹ̀lẹ́ bàbá ẹ̀ rèé ó rà á ni o nígbà tó dún pọ́n ẹ nínú Nàìjíríà tí ìyá ń jẹ́ nínú Nàìjíríà lọ́ ṣe mistake tá o wàá gba nǹkan ẹ padà á lé wọn padà sílùú wọn tefetefe wọn ò ní dúró torí àwa kọ́ máa dìde tá a bá máa ṣiṣẹ́ yẹn àwa kọ́ máa dìde nígbà yẹn tá a bá máa gba ilẹ̀ gba everything padà fún yín èmi Àrólé ni mo sọ bẹ́ẹ̀ tó bá tásìkò yẹn àwa kọ́ máa jagun a máa jagun ẹ̀ tí Yorùbá Nation bá ti dọ́wọ́ wa ilé grandmother ilé grandfather ẹ̀ tí àwọn ẹnìkejì àwọn àjòkúta mọ́ mu mi tó ti gbà lọ́wọ́ ẹ̀ èmi Àrólé sọ bẹ́ẹ̀ mo ní àwa kọ́ máa dìde tá a máa gbà àṣẹ lọ́wọ́ Yorùbá ni o gbogbo ẹ̀ la máa gbà padà lọ́wọ́ wọn èyí tí ò bá gbà lẹ́rọ àgbà lélẹ̀ ilẹ̀ Yorùbá kò ní ta ẹ̀jẹ̀ ẹyọ kan sílẹ̀ o kàkà bẹ́ẹ̀ wọ́n máa kó ẹrù wọn lọ́sọ̀kọ̀ òru kan wọn àtú ẹsẹ̀ náà máa fi rìn dé ìlú wọn ẹsẹ̀ náà máa fi rìn dé ìlú wọn so gbogbo nǹkan wọ̀nyí òun là ń sọ fún yín ẹ dìde má rora ẹ pín torí lọ́wọ́ tá a wà báyìí awareness tá à ń ṣe lọ́wọ́ báyìí ni wípé táago bá ti dú ká dìde òun là awareness tí mo ṣe ń sìn fún ẹ kẹ́ ẹ gbọ́ dáadáa sétí torí pé aago yẹn ò ní pẹ́ lù kóńgó
agbo yín o agogo yín o ní pẹ́ lù kógò ẹni tó bá dún lọ́pọlọ ẹ ìwọ ṣáà ti jáde síta ó jagun o bẹ gbogbo ẹ̀dùn ọkàn ẹ ló máa bẹ̀rẹ̀ sí ní sọ fúnjọba ẹ ti ṣẹ̀ mí nítorí pé ẹ fìyà jẹ mí ẹ pa mí lọ́mọ ẹ pa mí láyé ẹ pa mí lékinde ẹ fòṣì ta everybody so fún díẹ̀ yìí o self determination tó wá sọ wípé tó bá tásìkò yẹn tí irú ìyà bí eléyìí bá jẹ wá alẹ́tọ̀ láti béèrè pé a fẹ́ kúrò lórílẹ̀‐èdè búburú yẹn ìyẹn gangan lẹ máa bẹ̀rẹ̀ sí ní pariwo ìyẹn gangan lẹ máa bẹ̀rẹ̀ sí ní pariwo lọ́jọ́ yẹn kò ṣe pé bẹ́ẹ̀ yẹn fẹ́ gbé àdá àbẹ̀ fẹ́ gbé gò no kò sí tó jọ àgbébọn àpáta ẹni sẹ́nitọ̀ tó bá dẹ̀ sọ pé yá o bá yá nílùú tá a wà yẹn bóyá àwọn ọlọ́pàá kọ́kọ́ jáde wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn a ti mọ̀ pé gọ́vnà ọbẹ̀ òun ló rán wọn iṣẹ́ sẹ́nitọ̀ ọbẹ̀ òun ló rán wọn iṣẹ́ a ti mọ̀ pé kọmíṣánná pólísì ibẹ̀ òun ló rán wọn iṣẹ́ kí la máa ṣe o à lọ wájú ilé wọn à tún lọ máa bẹ̀rẹ̀ sí ní pray à ṣẹ̀ṣẹ̀ òru fún wọn mọ́jú that's all àwa kan tún máa dìde láwọn tó mọ̀ pé yà information wọn tí wọ́n ní bá 332 náà lò àbí information 442 táwọn oníbọ̀ọ̀lù ń gbá tí wọ́n máa fi ń dí ojú ilé tí wọ́n ní ò ní sọ àwọ̀ wọlé àwa máa wá tú information yẹn àwọlé láti ṣàdúrà fún wọn. èyí tá a bá bá ìyàwó ẹ̀nu ilé àámu àfẹnu ẹ̀gbọ́ àkọ́kọ́ fẹnu ìyàwó wọn gbólẹ̀kù láti inú ilé a máa fi gbo ẹ̀gbẹ́ ẹ̀gànná títí tí a fi gbólẹ̀kù jáde àwa fi gbo táìsì àfẹnu ẹ̀gbọ́ táìsì. tó bá rí bẹ́ẹ̀ ni o torí pé àwa ẹ̀mí èèyàn níwà kì í ṣẹranko so àwa ò ní kọ̀ pé kí èèyàn kan gbébọn torí pé Yorùbá nìyẹn ìwọ tó bá dẹ̀ gbébọn tó wá once tá a bá ti gbẹ́ mú Fúlàní apààyàn la máa pè ẹ́ bó o sọ Yorùbá dọ̀tún lábẹ́ta a máa fọ́ ojú ẹ o ní fojú o tiẹ̀ ní ojú tó bá ti dì báyìí wàá lọ kí ìyá wàá lọ bá mi kí ìyá dádì mi wá lọ́run torí pé ohun tó ń bọ̀ yìí ẹ̀yin èèyàn mi eléyìí ò ṣe pé bóyá kíní o àjagun o ọ̀rọ̀ kò sí olóyè máa ń tẹ̀mú wa létí ni ẹ̀yin gáìsì tẹ́ bá ti jáde ẹjọ́ ẹ má bẹ́ anybody jà o bólóyè ṣe máa ń sọ nìyẹn ẹ má bá anybody ẹni bá wájà yẹn kọ̀ọ̀ra kúrò mẹ́ẹ̀ máa lọ ṣe báwo ni Gani Adams fi pa wá lọ́mọ méjì OPC tó fi pa wá lọ́mọ méjì nígbà kan dèní eléyìí àgbẹ̀sán o àsọ̀rọ̀ o so lára bí àwọn bàbá wa àti bàbá wa Professor Banji Akíntóyè bọ́ ṣe kọ́ wa àgbẹ̀kọ́ ṣùgbọ́n lélẹ̀ tá a ń lọ yìí àwa ọmọ fún ara wa la máa decide fún ara wa o ẹni ọlọ́pàá kan tó jọmọ Yorùbá tó yọ̀bọ tiwa torí ẹ̀tọ́ wa tá à ń béèrè torí èmi mọ̀ pé ìyá náà ń jẹ èmi mọ̀ pé ò gbádùn ìyàwó ẹ̀ ò gbádùn àwọn ọmọ ẹ̀gan ò gbádùn ìwọ fún ara ẹ̀gan ò gbádùn tó bá wá rán ẹ níṣẹ́ ẹdẹ tòrutòru àbí tó bá rán ọmọ níṣẹ́ ẹrú wọn náà máa ń fi tọmọ jẹ ni ẹni pé mò ń sọ̀rọ̀ yẹn sílẹ̀ nígbà tó pé ọ̀la la fẹ́ jáde ẹni wá pé ṣé ọ̀la lẹ fẹ́ jáde ni àròlé tó ti ka gbogbo kíní wẹ̀ sílẹ̀ mọ́lẹ̀ tó lè mọ́là Olódùmarè á máa ṣe gbogbo nínú ohun gbogbo ọba ìyanu lolódùmarè tẹ̀ ń wò yẹn ó lè dọ̀la kí fèrè dùn àní kí ìwọ ṣáà ti múra lẹ̀ àní kí ìwọ má ṣàjẹ́ kó bá ẹ lójijì má jẹ́ pé kíní ṣó ti sáré yá báyìí ni káwọn èèyàn máa jáde mí ìtì ìròúnjẹ sílé báyìí wọ Ọlọ́run kí ni ìyàwó mi máa jẹ nílé báyìí kí làwọn ọmọ mi máa jẹ nílé báyìí àwọn èèyàn ti jáde kíní má jẹ́ ó bá ẹ lójijì dákun ọ̀rẹ́ mi sísítà mi brọ́dà mi tó ń gbọ́ mi ilé ológo lèmi ń píríṣì fún ilé ológo yẹn nílé ológo tí ìwọ tó wà lókè òkun tó máa dé tí wàá wà lókè òkun tó á sọ pé ọmọ ẹ̀ dádì mo ń lọ sí ọ̀dọ̀ sísítà mi sísítà yín mo fẹ́ lọ kí wọn nílé even gan tí Yorùbá dé ṣọba dé gan kí lẹ fẹ́ ṣe lókè òkun ẹ ní dúró bẹ́ẹ̀ káàtì ẹ̀gbà pé òkè ẹ wà ń bẹ̀ bẹ́ẹ̀ kọ̀ wà ń bẹ̀ ọmọ yín wá sọ pé òun fẹ́ lọ lé ọkàn yín á balẹ̀ torí ẹ mọ̀ pé ilé tó lọ yẹn ó máa padà dé ṣùgbọ́n lọ́wọ́ yìí kọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ àwọn tó wà lókè òkun gan tán bá sọ pé wọ́n lọlé inú fo àyàfo ní. ọ̀nkù mi kan ọ̀nkù mi ni o ẹ sọ pé tó bá ti travel ní ìlú tí mo wà tó bá lọlé
ẹ sọ pé báwo ló ṣe ń ṣe ó máa ń disguise ni. ẹ mọ àtẹ̀tẹ̀ tí àwọn alágbàro máa ń lò, kì í ṣe ti Fúlàní o, tí àwọn alágbàro máa ń lò yẹn òun ló máa, tó bá ti débẹ̀ yẹn tó ti dé sílé ó ti ní gbogbo kìíní, ó ti ní gbogbo materials yẹn, kì í dírẹ́sì bí olówó jáde, ó máa dé àtẹ̀tẹ̀ yẹn. ṣe rí slippers tó máa lò oversize ni, slippers yẹn máa ga ju ẹsẹ̀ ẹ lọ, ó máa yọ kọdọrọ gidi ni o. a wá lọ gbé ṣòkòtò tí àwọn guys tó fi máa ń rẹ́lé tó ti ya á ní sìmẹ́ǹtì lára, a wá wọ slippers yẹn sí, kì í lo aago. tó bá fẹ́ jáde bẹ́ẹ̀ yẹn pé òun kò fẹ́ jáde, òun fẹ́ ra nǹkan àbí òun fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, tí ò ṣe pé báyẹn ibi tó bá fẹ́ lọ ó kò fẹ́ sáré gbé mọ́tò lọ, kì í wọ mọ́tò. wá ti pọ̀ kadà bá gan, ìwọ tó gbájọ́ lọ kadà gan, ó máa bìlí pé ó ń lọ sí sáìtì ni, ó ní bìlí pé olówó ló gbé sẹ́yìn. bó ṣe máa ń disguise nìyẹn, tó bá ti bó ṣe tó sọ fún mi nìyẹn nígbà tí mo tẹ̀ pé mo fẹ́ wálé àrólé wá ti ń bọ̀ ṣáṣe ṣe báyìí màá ti ṣe báyìí sílẹ̀ díẹ̀. kì í wọṣọ pé ó lè rí brọ́dà yẹn, ó dẹ̀ ilé tó kọ́ sílé èṣù lé kékeré kọ fàjọ sákúrẹ́, ṣùgbọ́n kọ bá jáde wé ọmọ ọ̀dọ́ lẹ máa pè é. oversize ni kì í ṣe bedroom slippers ni o, but oversize ẹ̀ ló máa wọ̀ tó máa gba lẹ́yìn, tó bá dẹ̀ ń bọ̀ báyìí gbogbo pọ̀tọ̀pọ̀tọ̀ àti wà lẹ́yìn aṣọ ẹ̀. bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn títí oṣù kan tó fẹ́ lò lé yẹn tó fi máa lò tán pa, ó lè má gbé mọ́tò jáde lẹ́jọ́ kan, ṣùgbọ́n anywhere tó bá fẹ́ lọ lákùrẹ́ ló máa lọ, anywhere tó bá fẹ́ lọ ló máa lọ. so ṣé ìgbésí ayé yẹn ṣé òun ló wù wá? torí ìyẹn gan ò sèfù ẹ̀ pé kí Fúlàní má gbé, torí àwọn tó mọ̀ pé ó ń disguise bẹ́ẹ̀ náà tó bá ti gbé bọ́bọ́ yóò dẹ̀ olówó ni ẹ̀ ò bẹ̀ tí wo bó ṣe ń disguise kiri, àwọn olóòtú máa fún ẹni tó máa gbé ní information, bẹ̀tọ́ náà kò jẹ́ kí èrò bẹ́yìn ó bọ́ sínú gbogbo àwọn tí ọ̀nkù mi yẹn lọ ń bá ni. kò sígbà tó bá lọ lé bó ṣe máa ṣe nìyẹn. ìgbà míì kò lè sọ pé pákó ló máa gbé sẹ́nu, òun máa gbé pákó sẹ́nu ni tó fi máa lọ ra gbogbo nǹkan tó fẹ́ rà tó fi máa ṣe. so ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ wá mo rọ̀ wá, níjọ́ wo la fẹ́ ṣèyí dà? ṣùgbọ́n tí orílẹ̀-èdè Yorùbá tá à ń sọ yẹn tó bá dé, kò ní sí gbogbo rádaràda jàtìjàtì rédèrèdè ìgbọ̀n. òun la ṣe ń sọ fún yín pé ẹ má jẹ́ kí ìrìn àjò yìí, ẹ má jò dé bá yín lójijì. ẹ já múra lẹ̀, ẹ lọ ṣe oògùn ní, ẹ rí pé mò ń tẹnu mọ́, torí nǹkan tí àwọn baba ńlá baba wa lò nìyẹn tó fi ṣẹ́gun. oògùn abẹnú gọ̀ǹgọ̀, dúró wọn bí dá, ó máa dúró ṣá ni. mo wo fídíò kan lára àwọn ọmọ níjẹ̀bú Òde, bàbá yẹn kàn jáde ni, ó kàn jáde, ẹ ti lè rí fídíò yẹn náà, màá wá fídíò yẹn màá play ẹ̀, níbi tí agbára Yorùbá dé. bàbá yẹn dẹ̀ rí àwọn sójà tí wọ́n kó wá sí ìlú yẹn, bàbá yẹn dẹ̀ wọnúlé, ó lọ kó ìgbálẹ̀ bíi 6 bíi 7, ó ti ka gbogbo àwọn sójà yẹn, ìgbálẹ̀ bíi sójà yẹn ṣe bí wọ́n bá ṣe tó náà, ó lọ kó ìgbálẹ̀ yẹn jáde, ó pinlé wọn lọ́wọ́ ní kó máa gbálẹ̀. níbi tí agbára dé, irú àwọn agbára yẹn ni kẹ́ lọ máa wá. àwọn agbára tàdé ń sọ̀rọ̀ yìí, nǹkan tá à ń sọ̀rọ̀ kì í ṣe owó ńlá, kì í ṣe owó ńlá. àwọn iṣẹ́ mi wà tó pé kò ju kékeré, bírú àwọn iṣẹ́ afọ́bọn, ayẹta, gbogbo yẹn iṣẹ́ simple náà fi ń ṣe wọ́n, tí ìṣe nǹkan tẹ́lẹ̀ ná bí kíní. ibùbẹ́ bá ní 2000 gan, ẹ máa ṣe oògùn ayẹta tó confam tó dájú. afọ́bọn gbogbo ẹ̀ àwọn iṣẹ́ kéékèèké ni. eléyìí tó fi bu yẹ̀pẹ̀ tó fi ń dà sí ìyàn bọ́ pé 100 ilẹ̀ ní owó kékeré lè máa fi ṣe, tí àwọn èròjà èòdẹ̀ wọn. gbogbo nǹkan wọ̀nyẹn lọ máa wá. ìwọ tó bá ní ìwé oògùn, máa sọ pé òun ṣí ẹ gbé lọ ṣe oògùn sára, ṣe fọ́mọ, ṣe fúyàwó ẹ. ẹ jẹ́ á dira, ọmọ Yorùbá, ẹ jẹ́ á dira, torí ohun tó ń bọ̀ yìí à ń pariwo,
kó tó di pé Buhari kó owó pamọ́ lọ́jọ́ sí kìíní àná apariwo ẹ lọ́rọ̀ oúnjẹ sílé o nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ o wọ́n ti kówó wa o wọ́n ti ṣe báyìí o wọ́n fẹ́ ṣe nǹkan báyìí ẹ̀yin kan yín mú sí wà lọ́tàn tí tẹ̀bẹ̀ sí ní fi irin fọ́ orí ara yín nínú báǹkì tí bàbá àgbàlagbà bú sẹ́kún tí bàbá àgbàlagbà tó bú sí ẹkún gidi ni ò tí ì ṣẹkún kékeré pé owó ò tí ì jẹun látàárọ̀ báyìí ayé òun ti ṣe kíní kan òun ti wà ń bí láti kíní kan òun ò róúnjẹ òun ò jẹun kúrò ńlé kíní kan bá a ṣe pariwo nìyẹn o bá a ṣe kékeré ńgbà yẹn nìyẹn ẹ lọ róúnjẹ sílé o ẹ lọ gbáradì o ìkíní yìí o ó máa tó dé o kíní yìí o nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o ẹ lọ gbáradì o ẹ má gbogbo wọn gbà yẹn ẹ̀yin mú sí wa mi ò wá fẹ́ kẹ́ ẹ tún yín mú sí wa báyìí lélẹ̀ tá à ń sọ yìí afẹ́kẹ́ ṣe kíní afẹ́kẹ́ fi ṣiṣẹ́ ṣe afẹ́kẹ́ fi ṣiṣẹ́ ṣe àwọn olórí wa gbogbo kò sílẹ̀ tó fẹ́re fún wa ọba Olúwo nìyẹn ẹ̀rí ní Mẹ́kà nílùú onílùú ó lọ sí Mẹ́kà ó lọ ṣe kí ni ó gbàdúrà nígbà tó dé tán ó bẹ̀rẹ̀ sí ní wàásù ẹ̀yin ọba Yorùbá o ẹ gbọ́dọ̀ délé kẹ́ lọ máa bọ̀ gúnmọ́ ẹ gbọ́dọ̀ délé kẹ́ lọ máa bọ̀ ṣàmọ́ ẹ gbọ́dọ̀ délé kẹ́ lọ máa ṣe gbá kẹ́ lọ máa ṣàwo. So bí àwọn olórí wa ṣe wà nìyẹn àti bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ẹ jọ̀wọ́ má jẹ́ kí ìgbàgbọ́ yẹn má jẹ́ kó bá ẹ lọ́pọlọ jẹ́ o sórí Yorùbá nation tó ń bọ̀ yìí wàá gbádùn bí èèrà ṣúgà ni kò tí ì tán fún ẹ o má wò pé báyọ̀ ó ti tán o ayé ò tí ì bàjẹ́ tán o má wò pé ayé yẹn ti bàjẹ́ ohun tá a fẹ́ gbà yìí tí ìwọ náà bá wa lọ́wọ́ sí ìrandíran ọmọ ẹ a máa gbádùn lọ títí ayérayé má wò pé ó ti pin òun ra tòmátò ní mẹ́ta 2,000 àbí òun ra àlùbásà ní mẹ́ta 2,000 má rò pé ó ti pin ibi tí wọ́n bá yín dé nìyẹn ibi tí ìjọba àti àwọn ọba wa àti àwọn èèkàn nílùú ibi tán bá yín dé nìyẹn Fúlàní bẹnu gbó yín wọ́n pa àwọn àgbẹ̀ ò lè lóko àwọn aráabí wọ́n bẹ nígboro poverty tó ti bá yín yẹn tó ti rí pé ebi ń pa yín yẹn wọ́n gbé yẹn lé yín lórí ta family house yín fún wọn at the end of the day owó yẹn náà fi rán ọmọ lọ ìlú òyìnbó tẹ́ ẹ̀dẹ̀ nígbàgbọ́ tí yóò ṣe pé ó garanti kì í ṣe gbogbo àwọn tó wà l'Amẹ́ríkà ló ṣoríire o mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o ẹlòmíín ní Nàìjíríà gan bẹ́tà jẹni tó wà l'Amẹ́ríkà lọ bẹ́ẹ̀ ó kọ̀ jẹ́ wípé 99% ọmọ Yorùbá wa tó wà lọ́hùn ni wọ́n ṣoríire àwọn tó dẹ̀kú náà lọ́hùn àtúnjẹ́ kan ṣoríire torí ìlú òyìnbí kò fararọ kọ́ tó sá lọ sọ́hùn so mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn ní o wọ́n pa wá nínú igbó àwọn àtìláàbí ń ralé wọ́n ralẹ̀ lọ́wọ́ wa wọ́n gbogbo family house náà ti fẹ́ rà tán àwọn ìjọba wa ń kówó wa lọ òkè òkun àwọn èèyàn tó wá jọmọ ọmọ ọkọ tó jọmọ nílùú everybody ń jápa ṣe ti rí pé fún ara wa bẹ́ẹ̀ yẹn a ti ń sọ nìsọ wípé bẹ́ẹ̀ dẹ̀rí orílẹ̀-èdè tá à ń sá lọ excuse me kò fararọ orílẹ̀-èdè tá à ń sá lọ kò fararọ mo play video kan fún yín bí wọ́n ń pè kíní kan mi ìfẹ́ fi gbogbo ara sọ xenophobic attack ṣe ẹgbọ́rí xenophobic wọ́n tún pè ní xenophobic attack lórí àwa àlejò ní South Africa wọ́n máa pa ènìyàn bí ẹdìyẹ ni èyí tó bá jóbìnrin wọ́n á ya aṣọ ẹ̀ wọ́n á ya bra ẹ̀ wọ́n á ya pátá ẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí máa fọ mú ẹ̀ ṣeré ẹ ti rí yẹn rí tẹ́ ẹ̀ bá rí ẹ lọ ẹ kàn lọ Google ẹ̀ pé xenophobic attack ní South Africa ẹ lọ Google ẹ̀ ẹ̀rọ oríṣiríṣi fídíò bó ṣe pa ọmọ Yorùbá bó ṣe pa Nàìjíríà ẹ rí ń bẹ̀ àwọn olórí wa rí o kì í ṣe pé wọ́n rí o kò sí ìkankan tó ṣe sí ọmọ Amẹ́ríkà kí Amẹ́ríkà mọ̀ pé ọmọ òun ni kókò ọ̀ra ibi tó ti ń lù tó ti ń pààyàn kókò ọ̀ra ṣàṣe mistake kó ọ̀ra mú pálí ẹ̀ jáde kókò fi hàn báyìí kó wá capture pálí yẹn ẹ̀dẹ̀mọ̀ pé olófòfó ni kámẹ́rà kó wá gbé lọ Amẹ́ríkà ẹ̀yin ènìyàn mi ṣàpé ìlú yìí àwa tá àrà ń bẹ̀ gan á san àwa tá àmọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ yẹn a máa san so
ẹ̀yẹ mú wọ́n ti mọ̀ pé Nàìjíríà ayé àwọn olórí wa ti gbálẹ̀ orí burúkú ti bá gbogbo wọn. Wọ́n ti mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ citizen fúnra wọn gan pa citizen. So tán bá pa kí ló fẹ́ ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ sí wọn nìyẹn. So kẹ́ bá lè mọ̀ wípé ẹ̀yin tẹ́ fẹ́ jápa yẹn orílẹ̀-èdè tẹ́ fẹ́ jápa sí yẹn ìṣòro ń bẹ ń bẹ. Ìṣòro ń bẹ ń bẹ tó dúró di èèyàn yẹn ń bẹ ní o. Torí ibi tó ń lọ yẹn ò ní bàbá ò ní ìyá ò lẹ́nìbọ̀dì tó lè sáyọ pé tí ìyá ẹ̀ bá dé jẹ́ sáyé lọ bẹ́ẹ̀ ni kò sí. So ẹ jẹ́ ká jọ fọwọ́ pọ̀ ká jọ gba Yorùbá nation. Kò síbi tó lè já lọ bó ta family house ẹ̀ dọ̀tún la mẹ́jọ kó ta gbogbo ìlú gbogbo àdúgbò ẹ̀ kó ta kó l'opportunity kó ta. Tó bá kówó ẹ̀ tó kó lọ ṣòrógun Nàìjíríà tó wà lọ́pọlọ ẹ̀yẹn tí ò bá padà ó lè fi sórí ire níbi tó bá sá lọ. Àwọn tó dẹ̀ pa wá ń bí wọ́n ń sọ fún wa pé nígbà tí ìlú wọn bàjẹ́ tí àwọn olórí wọn corrupt ìlú wọn àwọn ìlú dìde wọ́n kọ́kọ́ lọ gbogbo àwọn olórí wọn tí wọ́n rí pé kò fẹ́ kí wọ́n kúrò lóko ẹrú wọ́n kọ́ lọ pa wọ́n lọ pa gbogbo wọn wọ́n ṣọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n pa gbogbo wọn dànù. Lẹ́yìn yẹn náà ṣe wá kọjú sí àwọn òyìnbó gangan tó fìyà ń jẹ wọn. Ṣùgbọ́n ní 1960 wọn kò mi rò pé ogun gan ṣẹlẹ̀ wọn kàn ṣáà gbé gbogbo ẹ̀ náà ṣe dóná wọ́n jà wọ́n bu nǹkan wa gbọ́ kan bu nǹkan sórí ìjókòó àwọn òyìnbó wọ́n bu oògùn náà lò Yorùbá oògùn náà lò nígbà yẹn lọ́hùn. Wọ́n da oògùn sórí ìjókòó ṣe everything wọ́n bá gbogbo ẹ̀ jẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ tòní nǹkan gbogbo ẹ̀ worst àṣẹfẹ́ ṣe rí 1960 yẹn àwọn yẹn kọ̀ wọ́n torí ojú kòkòrò àwọn ará bí àwọn ti tọ̀hún ni mò ń sọ yìí o àwọn kejì wa torí ojú kòkòrò wọn. Ẹ rí fídíò kan tí mo upload sórí YouTube mi ní àná ẹgbọ́n nǹkan tí ẹni yẹn sọ nípa àwọn ará bí. So àwa ṣẹ̀fẹ̀ gba omi ìdẹ̀ra ṣẹ̀fẹ̀ gbòmìnira ní báyìí a ṣẹ̀fẹ̀ gbòmìnira ní Igbo Hausa Yorùbá àti ìjọ a ṣẹ̀fẹ̀ gbòmìnira kúrò lábẹ́ Nàìjíríà ni ṣẹlẹ̀ lè tọ́ ṣe yẹn rádàdà ni ṣùgbọ́n eléyìí sìn àwa ṣẹ̀fẹ̀ dá dúró torí ìfẹ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀ náà à ń ṣe kan wọ́n so wá pọ̀ lágbára ni wọ́n so wá pọ̀ lágbára ni à ń ṣe kan everybody ń ṣe tiẹ̀ náà ni Igbo á lọ sílẹ̀ Hausa ilẹ̀ Hausa á lọ sílẹ̀ Igbo Igbo á wá sílẹ̀ Yorùbá Yorùbá á lọ rajà nílẹ̀ Igbo bá a ṣe ń ṣe kiri ńgbà yẹn nìyẹn ó ká kú máì bísínẹ́sì ẹ̀ ni nọ́tọ̀ títí àwọn olórí burúkú Fúlàní tí wọ́n ṣọmọ Nàìjíríà ìtàn dé tí wọ́n dẹ̀ jẹ gàba lórí tó fẹ́ jẹ gàba lórí gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà tó ní bàbá wọn Usman Fodio ló nílẹ̀ ṣe ti rí pé àwọn ọmọ Yorùbá tá a bá gbà fún wọn ṣe ti rí pé àwa gan fúnra wa àmọ́ nǹkan tá à ń ṣe rí. So olóyè ti sọ̀rọ̀ láàárọ̀ yìí bàbá wo olóyè ọmọ Adéyẹmọ Igboho Òòṣà ẹkùn ọkọ̀ Fúlàní wọ́n ti bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí ohun tí wọ́n dẹ̀ bá mi sọ ni mò ń bá yín sọ yìí ohun tí bàbá bá mi sọ gangan ni mò ń bá yín sọ yìí ẹ̀yin olólùfẹ́ mi láàárọ̀ yìí ni o. So mo fẹ́ kẹjẹ kájọ ṣiṣẹ́ lé lórí bàbá fi Kútọ́nù ó fi Germany sílẹ̀ níbi táwọn kan sọ pé ó ti ń mu tí ó ti ń ṣe oríṣiríṣi pé kò náání wa ó ti wà nílé báyìí lórí iṣẹ́ bá a ṣe máa kúrò lóko ẹrú ìwọ wá fẹ́ jókòó tẹ́tẹ́rẹ́ onítọ́ bá laago olóòní jáde onítorí wọ́n Nàìjíríà ní ẹ jọ bá mi sọ̀rọ̀ kí ló benefit nínú Nàìjíríà látọjọ́ tó ti bí ẹ wá sí ìlú yìí ìlú yìí ìjọba ń kọ́lé ó kọ́lé fún gbogbo aráàlú lọ́fẹ̀ẹ́ ni o wọ́n kọ́lé fáwọn aráàlú lọ́fẹ̀ẹ́ wọ́n kọ́lé fáwọn aráàlú lọ́fẹ̀ẹ́ tí wọ́n ń gbé ń bẹ̀ ọba Ọ̀jájá ṣebí ẹ rí owó tó kó lọ sí Àkúrẹ́ tó lọ fi kọ́ odidi àdúgbò tí ì ṣe pé resident ni o odidi àdúgbò ló kọ́ o odidi àdúgbò òun ló kọ́
àwọn ilé ń bẹ ní Ilé Ifẹ̀ tó dàbí ilé àbẹ̀rẹ̀wọ̀. Àwọn ilé kan ń bẹ ní Ilé Ifẹ̀ tó jẹ́ pé láyé àwọn bàbá ẹ̀ ló ti wà ń bẹ, ká tẹ̀ gbà pé àwọn yẹn ò lajú dáadáa. Ṣùgbọ́n ṣe bí ọba ọ̀jà, ṣèbó ń lọ Amẹ́ríkà, ó ń wo ìgbé ayé àwọn ènìyàn mẹ́, ṣèbó ń travel kiri. Ó wá nírú owó tó lè fi kọ́ odidi àdúgbò bẹ́yẹn, ó gbé kúrò nílé Ifẹ̀, ó gbé lọ Àkúrẹ́. Ká tiẹ̀ gbà pé ilẹ̀ Yorùbá náà ló gbé sí, ṣùgbọ́n owó yẹn gangan là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Owó tó ná yẹn tí ò fi pèsè security, tí ò fi ran àwọn ará Ilé Ifẹ̀, tí ò fi ràn wọ́n lọ́wọ́, tó gbé ilé ńlá bẹ́yẹn tó gbé lọ. Ó là ń sọ. Ọba ìlú ni o, eléyìí ò ṣe pé bóyá ṣèbé mi mo lówó mi ṣàṣọba mi ṣèjòyè, ká gbà pé bóyá tó yẹ pé mo jọba ni mo gbọ́dọ̀ máa kéta fún yín. Odidi ọba ìlú. Ẹ wo ilé tó kọ́ síbẹ̀ yìí ò ṣe million, billions. Torí wọ́n ló kọ́kọ́ gbé fún èèyàn kan pé ìyẹn kówó yẹn jẹ, ó ṣe gbà lọ́wọ́ ẹnìyẹn, ó tún gbé fẹ́lòmíì, ẹnìyẹn ló ṣe parí ẹ̀. Billions of naira. Àbí kí n sọ pé billions of dollars, not even naira, dollars. Ẹ wo bí ìyà ṣe ń jẹ everybody, bí ìyà ṣe ń fọ́ ojú everybody. Ọba nìyẹn o. Ká má wá sọ pé governor, ká má wá sọ pé governor, senator. Ṣé ti ráyé wọn? Now, ẹ jẹ́ kí n play video kan fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ̀yin èèyàn mi. Ẹ máa gbádùn ètò yìí, mo máa jẹ́ kó yé yín sẹ́ in tí mò ń sọ ayé yín. Ẹ kàn ṣe sùúrù fún mi, fóònù mi dà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, ẹ má tí ì pè mí. Ẹ jẹ́ ń bá ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ń bá àwọn ènìyàn mi sọ̀rọ̀. Ẹ ṣe sùúrù fún mi, mo fẹ́ play video kan fún yín. Kẹ́ bá lè mọ̀ pé èmi àrólé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Mo ń bọ̀ o. Ẹ ṣe sùúrù o, ẹ jẹ́ bá yín wá jáde. Mo fẹ́ kọ́ ẹ̀kọ́ kẹ́ ẹ wo bó ṣe yẹ kí ayé wa rí, àbí bó ṣe yẹ kí àwọn olóṣèlú wa ṣe máa ṣe. Kẹ́ wá wo nǹkan tó ń ṣe. Ẹ jẹ́ fún yín ní fídíò yìí. Ẹ bá mi máa share ètò yẹn jọ, kẹ́ já fi bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ jẹ́ mi ìfẹ́ play fídíò tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ sáré fún yín lẹ́yọ̀kan yìí. Ẹ jẹ́ fún yín lẹ́yọ̀kan yìí kí tó end fídíò yìí. Ẹyọ̀kan ti wà ń bí. Okay, ẹyọ̀kan ti wà ń bí, ẹ jẹ́ gbé kejì wọlé. Ẹyọ̀kan ti wà ń bí inú fídíò yẹn. Mi ìfẹ́ play fídíò tẹ́lẹ̀, ṣùgbọ́n fún nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, ibi tí mo bọ́rọ̀ dé yìí, mo ní láti play fídíò yìí kẹ́ ẹ rí. Ẹ jẹ́ wá fídíò yẹn jáde. Yà, mo ti rí. Ẹ ṣe sùúrù ẹ̀yin èèyàn mi, ẹ ṣe sùúrù dáadáa o. Mo kàn fẹ́ kẹ́ ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà nílẹ̀ Yorùbá àtẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun. Mo kàn fẹ́ kẹ́ ẹ wo ìgbésí ayé tí àwọn ọba wa ń gbé, tí àwọn ìjòyè wa ń gbé, tí àwọn governors wa ń gbé, tí àwọn president wa ń gbé, sí ìgbésí ayé tó wá yẹ kán gbé gangan. Now, mo ti ṣe bẹ́yẹn, ẹ jẹ́ upload ẹ̀ wọlé bẹ́yẹn. Ó ti wà, mo ti send ẹ̀ sórí kíní mi bẹ́yẹn. Ẹ jẹ́ wá upload ẹ̀ wọlé. Ẹ jẹ́ upload ẹ̀ wọlé bẹ́yẹn. Ẹ ṣe sùúrù fún mi dáadáa ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin náà mọ̀ pé ètò wa ẹ máa ń, inú mi dẹ̀ dùn. Ẹ máa ń pè mí, ẹ máa ń kí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ ṣé. Ara nǹkan tó jẹ́ kó rí wa náà ń wú nìyẹn. Tó fi jẹ́ pé iṣẹ́ yẹn o, a fi ṣeré. Ìjọba mo ń bọ̀ o. Yeah, okay. Now, mo fẹ́ kẹ́ ẹ wo fídíò mi, ìfẹ́ play audio. Fídíò ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ wò. Fídíò ni mo fẹ́ kẹ́ ẹ wò, otherwise màá kọ́ play ni. So mo sọ pé ẹ gbọ́dọ̀ rush. Ẹ ṣe sùúrù dáadáa. Ẹ ṣe sùúrù dáadáa. Mi ìfẹ́ play fídíò ẹ̀, àbí ìfẹ́ play audio. Mo fẹ́ kẹ́ ẹ wò ó ni. Mo fẹ́ kẹ́ ẹ wò ó ni. So, yeah, mo ti save ẹ̀ bẹ́yẹn. Ó yẹ ẹ jẹ́ ń gbé wọlé. Ẹ jẹ́ ń gbé wọlé bẹ́yẹn. Ẹ farabalẹ̀, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ kàn bá mi máa pé ètò yẹn ni kó lè yí àwọn èèyàn wa, káwọn èèyàn wa lè mọ, kó lè mọ irú ìgbésí ayé tí wọ́n ń gbé, pé in the next 1 year síbi tó wà yìí, tó bá gbé ìgbésẹ̀ láti darapọ̀ mọ́ Yorùbá nation, kí wọ́n lè change ìgbésí ayé yẹn. Wọn ò ní, orúkọ wọn máa parẹ́ nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá ni, wọn ò tiẹ̀ ní gbọ́ràn wọn mọ́.
ṣùgbọ́n tá a bá ti ń gbọ́ ẹja àwọn èèyàn wa ti jí o èmi mọ̀ pa àwọn èèyàn wa jí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá jákèjádò àgbáláyé fún Yorùbá Nation mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé ọ̀rọ̀ wa ń dí ọ̀dọ̀ wọn ó ń dọ̀dọ̀ wọn mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ èyí tẹ́ ẹ bá wa ń share ètò ẹ̀yin tẹ́ ẹ share ètò in fact ẹ wo orí mi rè owó ni kẹ́ ẹ fi sí o ẹ má fẹ́ mi lórí mo dúpẹ́ ẹ ṣeun mo mọ rírì yín mo mọ̀ ẹ̀yin èèyàn mi ẹ ń gbìyànjú pé kó share fídíò ẹ ń gbìyànjú ọ̀rọ̀ wa dẹ̀ ń dọ̀dọ̀ wọn ó ń kàn wọ́n lára ó ń dọ̀dọ̀ wọn wọ́n wò pé àwọn gáìsì yìí ti dìde wọ́n ti jí àwọn gan náà kì í ṣe pé wọn ò wà careful bẹ̀tọ̀ agbo ọ̀dájú tó wà inú ìmùlẹ̀ ọ̀dájú tó wà bí agbára ọ̀dájú tó bẹ lọ́wọ́ wọn òun ni ò jẹ́ kọ́ bí ara sí gbogbo bá ṣe ń ṣe so òun náà la fi máa fi tó bá tásìkò tó bá pẹ́ fọ́ọ̀sì ni à á lò ó ìgbà yẹn sàṣì ṣe ẹni tó wà nínú agbo ọ̀dájú nu wọn kò fẹ́rẹ́ sí ni kí ló dé tí ò ṣàyà gbangba pé òun rèé wọn á fọ́ ojú ẹ̀ wọn á bá even ẹgbẹ́ tó ń ṣe gan wá ní wọn ránṣẹ́ tó yẹn ewá ìtiwọ̀ náà fi lọ ń dúró bẹ́ẹ̀ yẹn ṣé o mọ̀ pé wá ti da kíní bẹ́ẹ̀ yẹn o mọ̀ pé gbogbo agbára yẹn máa sá lọ ni because ọ̀pọ̀ èèyàn rèé eléyìí ó ṣèyàn méjì tó bá pé olóògùn lára gan táwọn bíi mẹ́wàá bá dúró tiẹ̀ tó bá dọ̀fẹ́ ní kíákíá wọ́n á lù ẹ́ ní pópó lórí wọ́n á mú ẹ balẹ̀ ṣáá ni ọ̀pọ̀ èèyàn lápé ẹ̀yin èèyàn mi ìyẹn ti lóòdù tán ẹ jẹ́ ń lóòdù kejì sí ẹ jẹ́ ń gbé kejì sí so that màá lè play méjèèjì lẹ́ẹ̀kan náà ó kẹyọ kan sí ó kẹyọ kan ẹ jẹ́ ń gbé ẹyọ kan tó kù wọlé jẹ́ ń gbé ẹkọ mo fẹ́ kẹ́ ẹ wo ìgbésí ayé president yìí kẹ́ wá wo ìgbésí ayé president yìí kẹ́ wá wo ìgbésí ayé ẹ̀ kó wá wo ìgbésí ayé àwọn president yìí wa sí ìgbésí ayé president tí mo fẹ́ play fún yín kẹ́ wò ó síra wọn kẹ́ wá mọ àwa yé yín ibi tá a jọ wà inú condition tá a jọ wà á lè yé yín dáadáa ẹ jẹ́ kí n lọ síbi tí mo ti máa show o ẹ jẹ́ n lọ síbi tí mo ti máa fi fídíò wọ̀nyí ó yá ẹ jẹ́ n. Okay. Yeah. Ẹ farabalẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ farabalẹ̀ dáadáa gbogbo yín mo kí o ẹ̀yin olólùfẹ́ mi tí dé comment section ní ẹ jọ̀ọ́ ẹ má bínú ọ̀rọ̀ yẹn ṣì ń gbé mi inú ó ń ká mi lára. So mi tí dé comment section ní ẹ má bínú sí mi o. Ẹ má bínú. So mo máa padà ń sí tí bá ti ṣe àfihàn nǹkan tí mo. It is about the two poorest presidents in the world. And these two presidents, their story is unbelievable. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù dáadáa. Mo bẹ̀ yín ni, ẹ bá mi fi wo fídíò yìí. Ẹ kò bá mi fi wo fídíò yìí. Mo dẹ̀ need comment yín lé ní gan tó pọ̀ lórí gbogbo nǹkan tá à ń sọ yìí. Ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ dáadáa o. Ó yá. It is about the two poorest presidents in the world. And these two presidents, their story is unbelievable. They are Ibrahim Traoré from Burkina Faso and José Mujica from Uruguay. When you listen to their stories, hear what they have done and what they are still doing, you will be marveled, and you will be thankful for God for bringing such good leaders onto the earth, because these two leaders are setting the template of good governance. And that is the reason we want to talk about them. José Mujica was president of Uruguay from 2010 to 2015. But one special thing about him is he never thought about himself. Instead, he thought about the people he governed. As a president, he was to collect $12,000 every month as salary. He looked at Uruguay and said, no, there is no way he can collect such big amount of money as a human being looking at the poor people in Uruguay suffering. That would be an injustice. He went to collect only $250. The rest money he gave it for charity every month the same. José Mujica, the world's poorest president. It's a common grumble that politicians' lifestyles are far removed from those of their electorate. Not so in Uruguay.
Meet the president, who lives on a ramshackle farm and gives away most of his pay. Laundry is strung outside the house. The water comes from a well in a yard, overgrown with weeds. Only 2 police officers and Manuela, a 3-legged dog, keep watch outside. This is the residence of the president of Uruguay, Jose Mujica, whose lifestyle clearly differs sharply from that of most other world leaders. President Mujica has shunned the luxurious house that the Uruguayan state provides for its leaders and opted to stay at his wife's farmhouse off a dirt road outside the capital, Montevideo. The president and his wife work the land themselves, growing flowers. This austere lifestyle and the fact that Mujica donates about 90% of his monthly salary, equivalent to $12,000, $7,500, to charity, has led him to be labeled the poorest president in the world. "I've lived like this most of my life," he says, sitting on an old chair in his garden, using a cushion favored by Manuela the dog. "I can live well with what I have." His charitable donations, which benefit poor people and small entrepreneurs, mean his salary is roughly in line with the average Uruguayan income of $775, $485 a month. Uruguay never had a good economy until Jose Mujica came into power. Since then, Uruguay has began to recover. Due to his good governance, after he ruled Uruguay, his wife later became vice president, which is unbelievable. And Jose Mujica, during the time he was reeling Uruguay, until today, he has only 1987 Vox. And he said that is enough for him. On the news today, Now, Trump let's go back to released Africa names to of talk about Nigerian Ibrahim politicians who Traore, stopped who is doing the same thing in Burkina Faso, or even doing more than Jose Mujica. I will tell you the reason Ibrahim Traore is doing more than Jose Mujica. But they are all doing amazing things. Ibrahim Traore is the youngest president in the world. He is not as old as Jose Mujica. At his age, he's supposed to be a big guy, an arrogant boy. But no, he is only young in flesh, but old and thinking. What do I mean by that? Ibrahim Traore came into power in September What's up, my people? 2022. It's your guy. When he came into power, he had one vehicle, and that vehicle is a Land Rover Defender 1991, bulletproofed. He decided not to change that vehicle up to today. That vehicle is what he drives everywhere he goes. He said, no need to change the vehicle, that Burkina Faso doesn't have enough money. Instead of changing the vehicle, he went ahead and bought tractors. And instead of approving SUV for senators, for governors, for local government chairmen, he used the money and bought tractors and sent people to farm. That is good governance. And one amazing thing about Ibrahim Traore is he is not only sitting in government office. In most of his time, he carries his own gun, AK-47 or pistol, by himself, and go to the war fronts by himself. He visits construction sites. He visits poor people from one village to another with the Rover Defender 1991 model. He did not approve any vehicle for anybody. And look at what is happening in Burkina Faso. Burkina Faso is now having new airport, new route, new machinery for agriculture. Also, Burkina Faso is now acquiring drones for protection, and so on and so forth. Since he took over Burkina Faso has never had it so good as they are having it now. Because to change economy of a country is very, very easy. Just convert that money you are using unnecessarily, to use it to build factories, or use it to buy tractors. Send everybody to work. Whoever say he don't have work, go to farm. Now, in some countries, when president enter into office, he approved SUV for himself, and 4 SUV for his escort, and SUV for every governor. The same SUV, which are Toyota SUV, latest model, to the local government chairman all over the country, and to the lawmakers and the senators. In most countries, this SUV, the number rise up to 1,000 pieces of SUV.
Some of this SUV cost $200,000. Okay. Ẹ ti gbọ́ bí àwọn president yẹn bí wọ́n ṣe ìlú wọn. Ẹgbẹ́ eléyìí tó sọ nípa pé Bíntù mọ́tò ìjàpá ló ń lò. Wọ́n kọ́ ilé aláràbarà wọ́n kọ́ fún. Ó lóun ò gbé bẹ́ẹ̀. Ó nítorí pé ìyà ń jẹ àwọn ènìyàn. Ó gbé ilé yẹn, ó gbé tà, ó fi tọ́jú ìlú. Ẹ tún wá wo ológun tó ṣe gbàjọba ní Burkina Faso. Ẹ lọ wo iṣẹ́ tí wọ́n ń ṣe ńbẹ̀. Ẹ lọ wo iṣẹ́ tó ń ṣe ńbẹ̀ nsìn. Ẹ lọ wo bó ṣe ń lọ. Èyàn náà kò approve mọ́tò. Gbogbo ẹ̀ lẹ ti gbọ́. Now ẹ jẹ́ ká wá sí ọ̀dọ̀ tiwa. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ ti gbọ́ gbogbo nǹkan tí ẹ ti rí bí àwọn olórí yẹn ṣe ìlú wọn. Ẹ já wo bí àwọn olórí tiwa bó ṣe ìlú tiwa. In the poverty capital of the world, Nigerians united in jubilation over the grand achievement of building a brand new 21 billion naira equivalent of $13.9 million Virgin Heaven on Earth mansion for the nation's vice president, Kashim Shettima. Only a truly visionary, loving, and wise country would spend 21 billion naira, about $13.9 million, over 14 years to put a roof over the head of one man. That must be one immortal. In the poverty capital of the world, Nigerians united in jubilation over the grand achievement of building a brand new 21 billion naira equivalent of $13.9 million Virgin Heaven on Earth mansion for the nation's vice president, Kashim Shettima. Only a truly visionary, loving, and wise country would spend 21 billion naira, about $13.9 million, over 14 years to put a roof over the head of one man. That must be one immortal man, a man as important as God. Too important, evidently, to settle for the old vice president's quarters. He needs something new, something royal, and naturally, something incredibly expensive. On Friday, President Bola Tinubu ceremoniously unveiled the vice president's official residence, showcasing his administration's unwavering dedication to hitting the ground running. Alas, the presidency says the residence isn't just about luxury, it's a symbol of respect for the office. Because, naturally, respect is measured in billions in years of construction, isn't it? This government, we are told, champions accountability, transparency, and efficient use of resources. And truly, we admire how efficiently they use their resources. This grand project, which began 14 years ago at a modest 7 billion naira, was re-evaluated in January this year and promptly bumped up to 21 billion naira, a figure President Tinubu approved without hesitation. Because when it comes to governmental projects, why settle for less when you can triple the budget? 4 months later, Nigerians can now take pride in their vice president's luxurious new sukasa that's not their makasa. This is the gold standard of governance. Using millions of dollars from the national coffers to fund personal projects for the president, vice president, governors, senators, and even the cows, monkeys, lizards, and spiders in power. This is the Milky Way of leadership. Bravo, Nigerians. After all, it's not like the vice president had a roof over his head when he was a senator and a governor. His previous living arrangements simply did not befit his elevated status. So naturally, a new home was of utmost importance, and we wholeheartedly approve. Congratulations, Nigeria, for always knowing how to treat your leaders right. Other countries should take note and learn from you. Hey! Ṣé gbọ́ insult? Ṣé gbọ́ bí ọ̀rọ̀? Ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ sí Nàìjíríà. Ẹ rí pé insult ńlá ni lórí ìwọ tó ṣe ń pera ẹ pé ọmọ Nàìjíríà ni ẹ́. O ti rí insult ńlá tó gbé lórí ara ẹ. O ti rí insult ńlá tó ń gbé ka orí ara ẹ. Pé o ti ẹ̀ sọ pé ọmọ Nàìjíríà ni ẹ́. O ti rí bá yí ẹ ṣe rí, orí bá ti ṣá yí ẹ. Wo fídíò tí mo play lẹ́ẹ̀kan yẹn. Wo bí àwọn adarí yẹn ṣe sílùú wọn. Wọn ò ra mọ́tò tuntun, wọn ò kọ́lé tuntun. Gbogbo resources tó ń jáde nílùú yẹn, wọ́n fi ń túlùú yẹn ṣe. Ilé vice president lásán ẹgbòye billions tí wọ́n fi kọ́. Ìwọ dẹ̀ ń ráre kiri, òórùn pa kiri. Ìwọ tó gbé wọn débẹ̀ ní o billion náà fi kọ́ èèyàn kan péré. Bọ́lá Ahmed Tinubu ó àwọ́ọ̀dù ẹ̀, ó sáyìn ẹ̀ pé kọ́ gbówó yẹn síta. Ìwọ dẹ̀ ń rùn pa kiri. Wọ́n sọ̀rọ̀ Yorùbá nation, òun sọ pé jẹ́ tún fún ẹlẹ́lẹ̀ kò tún wò kò tún gbọ́ ilé. President nìyẹn, jàtúwà wò ti governors, jàtúwò ìsàlẹ̀ ti governors náà. In the poverty. Remember,
What's up, my people? It's your girl Adiola. Too many things have happened. I'm not sure where to start. The most shocking one is the Lagos State government. 7.5 million naira to replace liquid fragrance in his office. Hey! And 3 billion naira to purchase rechargeable fans for the office of his deputy, Obafemi Hamzat. You know, they came back, they said, oh, it's a typo. It's not 3 billion, it is actually 2 million naira for rechargeable fans. So, the devil is a liar. Over 440 million naira for the purchase of a new Lexus LX600 bulletproof sport utility vehicle. Jesus. The government also approved 152 million for the restoration of water supply at Idungono Palace, our official residence of the Oba of Lagos. This 444 million naira bulletproof vehicle for distinguished guests will only last for how long? It's being used for visiting dignitaries. It's a brand new car. It would last for the next 4 to 5 years. Did he say 45 years or 4 to 5 years? It's a brand new car. It would last for the next 4 to 5 years. No. This is daylight robbery. He said 4 to 5 years. So in another 4 to 5 years, they will do what? They will buy another one. Oh, cool. This is a scene. And this is different from the ones bought for the office of the chief of staff. The office of chief of staff is 800 plus people, various buildings. 800 people in the office of the chief of staff alone. Doing what? So how many people don't say in Lagos? How many people are doing government in Lagos? In Lagos, we run a very transparent system. So the fact that everything we've done is actually situated on the PPA website, I think is a starting point. So there's a lot of transparency. Everything is there. You want us to thank you for publishing how you spend the people's money for the people to see? You are packaging it as if you are doing us a favor. They spent 152 million naira to restore water at the palace of the Oba of Lagos. So talking about the renovation of the Oba's palace is part of our social responsibility. The guy Idungono is not just another Oba's palace. It's historic. It's also a national monument. 152 million, Lori Omi, Uncle Omotoso. For Lagos State government to wash and allow Iga to deteriorate or not to have water or not to have all of the amenities that it's supposed to have is going to be diminishing to the, not just to Lagos State government, to an average Lagosian. Hey! Hey! Nàìjíríà mo gbèdì fáwọn àwọn olóṣèlú Nàìjíríà mo gbèdì fún yín o wàláì nírọ̀rùn wọ̀ àwọn oníbodè wọ́n á kọ́kọ́ na ṣíọ̀ sí yín lára wọ́n á forí yín gbàkúta fẹnu yín gbolẹ̀ wọ́n á rọ yẹ̀pẹ̀ sí yín lẹ́nu gbogbo nǹkan ló máa ṣe fún yín tán ní kúure gbogbo yín pátá ní kúure ó kù díẹ̀ ó kù kékeré báyìí ló kù fún yín kó níbodè tó nà yín lọ́rùn àwọn àgbà àti bà ayé yín jẹ́ nílé kẹ́ tó lọ àti bà gbogbo àlàáfíà yín tó yẹ kó oníbodè sì tó rọra máa tún máa pọ́nìṣì yín àti yọ́ọ̀lẹ̀ egigun lásán ni oníbodè máa bá elúbodè á tún wá mẹ́gigun yẹn á tún lù níkùmọ̀ á wo fún yín á lọ lúlú kò síbi tẹ́ ń lọ ẹ ti mọ̀ pé ọmọ ọ̀nà náà ní yín tẹ́lẹ̀ ọ̀rẹ́dì torí ẹ ti fọmọ ṣẹ́ṣó ẹ ti pààyàn láti fi lágbára ayé yín ti wó gbogbo ẹ̀yin gómìnà sílẹ̀ Yorùbá ayé yín ti bàjẹ́ pátá ayé yín ti ṣá málábálá látòrí sísàlẹ̀ tí yín ti bá yín ẹ wo iye owó àwọn èèyàn mi lè gbá ìgbà tòmátò báyìí ojú ìgbà tòmátò báyìí is 1,000 o is 2,000 o ẹ̀dẹ̀ tí wọ́n bá ti fẹ́ pé ẹ gbà wá o ọmọ Nàìjíríà ẹ rí i pé ọpọlọ yẹn ò sí ń bẹ̀ mọ́ Nàìjíríà tó ti bà ayé yín jẹ́ Nàìjíríà tó ti expire tamalgamation ti expire dànù tamalgamation táwọn òyìnbó gbé lọ́wọ́ ló tó ti expire dànù ẹ̀yin èèyàn mi abẹ́ mọ nǹkan tí mò ń sọ yìí sá mọ nǹkan tí mò ń sọ yìí mọ nǹkan tí mò ń sọ yìí mọ nǹkan tí mò ń sọ yìí. Nigerian politicians who stock looted funds overseas.
U.S. government unveils the still richest politicians from Nigeria and names of U.S. bank they stopped public funds they stole. Name, bank, and amounts. Aisha Buhari, J.P. Morgan Chase, New York, $2.9 billion. Colorado Abubakar Lawal, American Express, New York, $2.5 billion. Gaba Shehu, Wells Fargo, San Francisco, $2.3 billion. Ahmed Idris, Citigroup, New York City, $2.1 billion. Hey! El-Rufai, These Citigroup, people don't keep New York us in City, $2.6 billion. Femi Adesina, U.S. Bank of Minnesota, $1.9 billion. Babagana Mongono Financial No wonder Detroit, they're not the same person. They're the same for their children and their grandchildren. BB&T, North Carolina, $2.9 billion. Abayomi Oloni Shakin, Citigroup, New York, $2.3 billion. Sadiq Abubakar, State Street Corporation, Nigeria youth now fool. $1.9 billion. God forbid. Lawal Dora, Wells Fargo, San Francisco, $2.4 billion. Amina Zakari, City, New York, $1.8 billion. Oh boy. Zara Buhari, Bank of America, $1.2 billion. No wonder. Habibu Abdullahi, U.S. Bank, Buhari Pikin. $1.7 billion. Sorry, Baba Haruna Jaro, Ali Financial, $2.2 billion. Umaru Dambata, Bank of America, $1.7 billion. Aliyu Gusau, Ali Financial, $1.3 billion. Babache David Lawal, BB Financial, $978. Hey! Babatunde Fashola, American Bank, $2.4 billion. Chris Ngige, Northern Bank AA, $2.7 billion. Ẹ̀yin èèyàn mi, mo kò mọ̀ọ́mọ̀ tún play àwọn fídíò yìí fún yín kẹ́ lè mọnú mẹ́ẹ̀sì tá a wà. Ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè tẹ́ ẹ pera yín lórílẹ̀-èdè Nàìjíríà jẹ́ pé brọ́dà mi tó ti ń pè mí látẹ̀kọ́ yìí. Mo kàn fẹ́ kó yé àwọn èèyàn mi dáadáa ni. So ẹ̀yin èèyàn mi, mo ti sọ fún yín pé mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò yìí. Mo ti sọ fún yín pé mi ò ní pẹ́ púpọ̀. Ẹ jẹ́ ń pé brọ́dà mi ó ti ń pè mí látẹ̀kan. Ẹ jẹ́ kí n pè padà ká gbọ́ nǹkan tó fẹ́ sọ kí tó mú ètò yìí wá sí òpin. Bàbá ẹ gbóhùn sókè o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè o. Mo mọ̀ pé gbogbo àgbáyé mo fẹ́ fà tó gbogbo nǹkan play ẹ̀ ẹni tó bá jọ Yorùbá gidi ó yẹ kó pé ṣé wá rí lẹ́nì tá a bá máa lọ́wọ́ yìí wọ́n bá ìkíní ẹ̀yin tí ẹjọ́ sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ ẹ síta gbogbo ibi tí àwọn kan wà tó já lágbára wọn máa lọ dó sí ọlọ́pàá jà gbogbo ilé àwọn gbọ́gbá náà ló tẹ̀ bẹ̀rẹ̀ láti ṣe àmà lórí kánsẹ́lọ̀ àdúgbò àdúró sílé wọn kì í ká kó àbítì a máa pera wa kó mọ̀ wípé ló ń ṣeré. Àwọn gáìsì wọ́n ti balẹ̀ ayé jẹ́. Àwọn pé ti tó láyé jẹ́ àtúntò fún wọn sílẹ̀ àfẹ́kùrù rẹ̀ bẹ́ẹ̀ bá dúró sílé wọn tá a lọ ń dúró sí síríìtì àwọn pípọ̀ lè mọ̀ pé kò lè ní ìfẹ́ tì lára wọn o ti tèmi sọ fún yín kò lè ní ìfẹ́ tì lára wọn. Dórí àwọn bàbá afẹ́nifẹ́re tí afẹ́nifẹ́re yóò pè wọ́n ni àwọn èèyàn máa tó kò sí ètò tó látọ̀run wọn kò sí ètò òun jáde láti inú lẹ́nu kìdílé a máa pòsíṣọ ara wa a máa máa dájú sí wájú alẹ́ ẹsẹ̀ tí ọ̀rọ̀ tó ti sìn tí a bá ṣe gbogbo ìgbẹ́ni kí wọ́n máa ní ìfẹ́ tí ká kọ̀ọ̀kọ́ ara sí títì kó má ní mínì gbogbo ilé àwọn fífẹ́ pọ́pátá máa dúró sí níta pọ́pátá àpamọ́ àwọn tó máa wà títì pólísì ṣẹ́jọ́ a máa ká àwọn ọlọ́pàá mọ́lé ààbò láti wá bá ẹ̀jẹ̀ pẹ̀lẹ́ ọjà jáde ìfẹ́ máa ló máa yìnbọn wọn. A máa protest iwájú wọn bẹ̀ náà. So a kú wà wájú wọn gbogbo. Pátá la máa blọ̀ a máa protest wọn fọ́kàtì lè kọ́ bá wọn àwọn kò ní lè jáde àwọn máa pa àwọn àtà ọ̀gbẹ́ni níbi ilé ìwé ìdè náà lè go out o something dey ṣẹlẹ̀ yẹ o we don fit go out. Our people have to carry ipò ojú
ọ̀nà tá a máa gbà ní àti ní kánsẹ́lì àti gbogbo ẹ̀hún a máa blọ́ọ̀kì a máa kó fún àfihàn náà kàmú àwọn láti wá bá ti à bẹ́ẹ̀ lè jáde síta bẹ́ẹ̀ ní jáde síta o bẹ́ẹ̀ nǹkan tá a fẹ́sẹ̀ fẹ́ẹ̀ bá fún àìlè fún omi báyìí. bẹ́ẹ̀ni. tẹ́ ẹ bá ṣe gbogbo kí ẹ tẹ́ bá wà kókó tẹ́ ẹ tẹ́ ẹ àwọn tí fẹ́ẹ́ máa ní ọkọ̀ tó títì wọ́n gbé mọ́tò pàtó tó tó fẹ́ẹ́ ti máa yàn nìkan. gbogbo wọn ní gómìnà ẹ̀ tẹ́ bá ti fún ní gbogbo wọn náà kàmú pápátá àwọn èèyàn olóńgbò máa pè é pé nǹkan ṣẹlẹ̀ o tẹ́ bá lọ ṣe bí sí ìlàkùn ẹ̀bí wa òde bíbá yìí wọ́n máa jó gbogbo lé wọ́n máa pa á o. bẹ́ẹ̀ni. kẹ́kì ìlà máa lò lọ́wọ́ yìí kì í ṣe papọ̀ máa jáde láì nà mẹ́tìtì a lè jáde níjáde nà mẹ́tìtì wọn. gbogbo ọmọ nàìjíríà tó ń gbọ́ mi ẹ jọ̀ọ́ ti lọ lọ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ jẹ́ kó wà nù kẹ́dùn yín bẹ́ẹ̀ ṣe máa ṣe máa abá frank ní àwa láti wájà bẹ́ẹ̀ tí wọ́n tó bá ẹ tó dọ́ sẹ́yìn àmọ́ táàbà fi pè é làkàmọ́ ẹ bá jẹ́ parọ́ fún yín wọ́n tún take another chance ní gbọ́dọ̀ chances yẹn ẹ ṣe ogun ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀. ẹ ṣeun dádì mi mo dúpẹ́ kí làmọ̀ràn yín báyìí fún gbogbo àwọn ọ̀dọ́ kẹ́ tó máa lọ sà gbogbo ọ̀dọ́. gbogbo ọ̀dọ́ pátápátá ọ̀dọ́ tó bá wà lórí ètò àti tó bá sí lórí ètò wọ́n máa ṣí gbogbo táàrí tó ń ṣẹlẹ̀ àwa ọ̀dọ́ náà la máa jà fún àwa ó lé Yorùbá ní ìṣòro nìyí àwa náà la máa jà fún ọ̀nà tá a lè gbé fara láti gbé fún ara wa náà òun náà la máa òun náà la dìbẹ́tì lé lórí ọ̀nà tá a lè fi kọ́ńkà tó àwọn ọ̀nà tá a lè fi gbà kọ́ńkà àwọn tá a yàn sípò tó ń lò wá nílùú ẹrú tó ń jẹ ẹ̀tọ́ wa ọ̀nà tá a lè fi gbà tó ń gbà lọ́wọ́ wa ọ̀nà tá a lè fi gbà náà mú sọ kalẹ̀ abẹ́tẹ̀ ọ̀sán la dìbẹ́tì lé lórí ká mẹ́sọ̀ pé a fún ọ lákàmọ́ gidi tẹ́ bá fún ọ lákàmọ́ àbá wọn jà àdúró síwájú ìtàlẹ́ wọn ni ẹ̀yin ò lè jáde nígbà yìí o ẹ̀yin ọlọ́pàá ẹ̀rọ ajókòó sínú ọ́fíìsì ẹ̀ lè jáde ìwọ gómìnà ìwọ́dù gbogbo ẹ̀ wọ́n á ti blọọ̀kì gbogbo lé wọn àwọn tó tí wọ́n jáde wọn ni iwájú ìtàlẹ́ wọn ó fún ìwọ máa pè wọ́n pé if you make any ever make any leave àwọn bíbí wọ́n máa fún wa mọ́lé o káàbà kẹrù àwọn kò ní mọ̀ pé wọn ní mọ̀ ipa mi business káàbà tó tẹ̀sẹ̀ àtọ́nù ipa mi business o kò tọ́ lè rìn rẹ̀ káàbà bá kówó ẹ̀dá káàgbé gbèsè débi ilé àwọn bàbá tẹ̀lé rẹ̀ pápátá kó pọ̀ gbogbo lé wọn wọn ò ní mọ̀ ipa mi business àwọn gbogbo ló máa sọ pé àwọn gbogbo ló máa sá lọ sí Àbújá lọ pé fún ọ fìbí ilé ẹ̀tọ́ wọn òun tó bẹ̀rẹ̀ ṣe fún ọ tí ẹ̀ bá ṣe fún ọ inú wa òde o wọ́n máa pa gbogbo apáwọ́tá o so ìjà tó fẹ́ jà fún ẹ máa ní kó máa bẹ̀ títí dé sẹ́lì ní jáde nà títì mọ́ àtọ́rọ̀ múra wọn kalẹ̀ bá wọn lọ́tọ̀ ẹ ṣe ògo ẹ máa bẹ́tò gan gbogbo ọmọ Yorùbá ẹ lọ máa dira mò ń gbà yín nímọ̀ràn ní nǹkan tá a fẹ́ ṣe láti ń sọ kalẹ̀ yìí ẹ lọ máa dira a máa gbẹ̀tọ́ àánú ojú ìdẹ ọlọ ẹ ṣe ògo ẹ máa bẹ́tò gan. ẹ ṣeun dádì mi mo dúpẹ́ lọ́wọ́ yín ojú òní tì yín àjọdé ilẹ̀ lérí wa àjọdé ilẹ̀ lérí wa lágbàá Elédùmarè ẹ̀yin olólùfẹ́ mi mo dúpẹ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn yìí tẹ́ bá fẹ́ dá sétò ẹ pè mí wọlé o tẹ́ bá fẹ́ dá sétò ẹ pè mí wọlé kí n tó mú ètò yìí wá sí òpin torí pé ó dà pé mo ní 10 minutes péré láti lò bẹ́yẹn lórí ètò yìí ẹ̀yin olólùfẹ́ mi gbogbo nǹkan tí ẹ kọ síbi pápátá ni mo rí o ẹ ṣé mo dúpẹ́ ẹ jọ̀wọ́ tẹ́ bá fẹ́ pè wọlé ẹ pè mí wọlé ẹ̀yin tẹ́ ti ní nọ́mbà mi lọ́wọ́ ẹ pè wọlé o ẹ pè wọlé ohun tí a fẹ́ sọ náà ni a ti gbé jáde fún yín látẹ̀ẹ̀kan yẹn tí ẹ ti rí ká dìde ká jà fún ìran wa nítorí pé àwọn èèyàn tí a ní yìí wọn ò nífẹ̀ẹ́ wa o wọn ò nífẹ̀ẹ́ wa so àwa gangan ní kẹjá múra wa àwa ń gangan ní kẹjá múra nítorí pé tá a bá múra àwọn gáìsì wọn ò kọ̀ kílẹ̀ má ṣú o so mo bẹ̀ yín ẹ̀yin olólùfẹ́ mi ẹ jẹ́ ká múra o ẹ jẹ́ ká dira ẹ jẹ́ ká gbáradì nítorí pé ìta à ń sọ ìkọ́ la máa sọ o ìta à ń sọ ìkọ́ la máa sọ o. so ẹ̀yin olólùfẹ́ mi nọ́mbà mi lélẹ́yìí tẹ́ bá fẹ́ pè mí wọlé. mo ń bọ̀ o. so ẹ ṣé o ẹ̀yin olólùfẹ́ mi inú mi dùn ayọ̀ mi kún pé a jọ bẹ̀rẹ̀ ètò yìí a jọ parí ẹ̀ ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ ká lọ gbáradì o mo kọ̀ mọ̀ọ́mọ̀ mú fídíò yìí wá fún yín kẹ́ ẹ bá lè mọ̀ wípé àwọn olórí wa wọn ò kí ẹ̀ nípa wa
so kí àwa fún ara wa ká mójútó ọ̀rọ̀ ara wa nítorí pé wọn ò kí ẹ̀ nípa wa o ẹ̀yin olólùfẹ́ mi mo bẹ̀ yín mo rọ̀ yín ni. So nọ́mbà mi nìyẹn so ẹ lè pè mí tẹ́ bá fẹ́ pè wọlé so ẹ jẹ́ ká múra wa o torí pé ojú báyìí òun ni alákọ̀ọ́fì sọ́rí o ẹ jẹ́ ká múra ẹ já lọ ṣe oògùn pamọ́ ẹ já lọ kó oògùn pamọ́ o oògùn tẹ́ bá dẹ̀ ṣe ẹ má fi jalè àwọn ọ̀tá yín ni kẹ́ ẹ fi dúró tì ká lè jọ fi jàjàǹgbara torí pé ẹ̀yin náà ti rí ẹ ti fojú ara yín rí àwọn ìlú tó dáa tẹ́ ẹ̀ ń sá lọ yẹn àwọn olórí ibẹ̀ ló dáa o tẹ́ ẹ fi ń sá lọ ọbẹ̀ tẹ́ ẹ fi lọ ń ṣiṣẹ́ tẹ́yìn náà fi dẹni tẹ́ ẹ̀ ń kọ́lé sílé tẹ́ ẹ̀ ń ra mọ́tò nílé ó ní o táwọn yẹn ò bá ṣorílẹ̀-èdè wọn àwọn ọmọ ìlú wọn ló dẹ̀ ṣe é kì í ṣe pé àwọn lídà yẹn ló kọ̀ déédìí ṣe àwọn ọmọ nílùú ni wọ́n dìde tí wọ́n jà fún ara wọn ìlú tẹ́ bá ti rí pé ó dáa àwọn ọmọ ìlú yẹn ni wọ́n dìde tí wọ́n jà fún ara wọn ìlú ò lè dédé dáa láì jẹ́ wípé wọ́n jà fún òmìnira ńbẹ̀ àwọn ọ̀dọ́ ọbẹ̀ ni wọ́n jà fún ìlú yẹn ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ̀yin ọ̀dọ́ gbogbo àpapọ̀ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ á múra o ẹ má sọ pé ọmọ Nàìjíríà níyín mọ́ o ẹ ń ṣe ọmọ Nàìjíríà o Nàìjíríà ti bàjẹ́ o ẹ gbóhùn sókè o gbogbo àgbáyé ló ń gbọ́ yín ẹ káàbọ̀ bàbá mi ẹ gbóhùn sókè ẹ ṣeun lẹ́yìn ọ̀gbẹ́ni tó sọ ọ̀rọ̀ nípa máa ṣe yí àwọn tó wọ́n tó àwa àwọn tó kọ́ àwọn tó àwa nígbà tó bá rí àwa tá a ṣíwájú àwọn tá a jáde sí ẹ̀fà wọ́n á jáde sọ̀rọ̀ bàbá òde àjẹ́ tá a máa ṣe ọ̀pọ̀ ìgbà tàkàtà tó bá wù ú bẹ́ẹ̀ bá a rẹ̀ lórí wọ́n fẹ́ báyìí bẹ́ẹ̀ ọ̀gbẹ́. èèyàn àgbọ́rọ̀ yín dáadáa nẹ́tíwọ́ọ̀kì yín yẹn ò dá bàbá. pẹ̀lú ṣàṣẹ. ó ń cut àgbọ̀ yín dáadáa bàbá àgbọ̀ yín dáadáa. so ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ ká gbáradì o ẹ jẹ́ ká gbáradì ẹ jẹ́ ká múra wa o ẹ̀yin ọ̀dọ́ ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ ara wa o ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o ẹ̀yin ọ̀dọ́ ẹ jẹ́ agbára wa lẹ̀ o Oòduà gbè wá o kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi a ò ní rí ètò yìí jù báyìí lọ o ẹ tún pàdé mi ní alẹ́ torí pé a tún máa ṣe program lónìí ẹ tún pàdé mi o bẹ́ẹ̀ náà la dẹ̀ tún máa upload àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣé mo dúpẹ́ o ẹ bá mi gbé ètò yìí ẹ bá mi gbé lárugẹ ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa bá mi pàdé lórí ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́ ẹ subscribe sórí YouTube channel yìí níbẹ̀ lẹ ti máa gbọ́ bó ṣe ń lọ update tí ò lábùlà tí ò láyọkúrò tí ò láfikún orí ìkànnì yìí lẹ ti máa gbọ́ ẹ bá mi share ètò yìí fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ kó dé ọwọ́ àwọn ọ̀dọ́ wa ní pàtàkì àwọn ọ̀dọ́ wa kí wọ́n lè rí kí àwọn náà ó lè mọ̀ ẹ jọ̀ọ́ ẹ bá wa share fún gbogbo àwọn ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá kí wọ́n lè gbáradì kí wọ́n lè múra takuntakun tó bá laago kí gbogbo wọn ó jáde lẹ́ẹ̀kan náà ká kúrò nínú gádígádá tá a wà yìí ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí gbogbo ibi tó ètò yìí bá dé ní kẹ́ ẹ bá mi share fún gbogbo kọ́ńtàtì tó wà lórí fóònù yín tó jí ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni o láti pè pàkíyèsí ara wa sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ká lè bá a lè mọ̀ bá a ṣe jọ máa ṣe ìwọ tó jẹ́ pé ìwé ló lè kọ ìwọ tó jẹ́ pé petition ló mọ̀ ọ́ kọ ìwọ tó jẹ́ pé owó tó lódùmarè fún ẹ yẹn bó ṣe máa bá wa ná sínú ẹ wá Ọ̀rànmíyàn tó máa gbé owó síbẹ̀ tó máa gbé owó sínú ẹ wá Ọ̀rànmíyàn torí pé tí kinní bá máa ṣẹlẹ̀ náà owó la nílò owó la máa ná o ẹ dákun kò sẹ́nibọ́dì tó wà bá tó tún fẹ́ da ìrìn àjò irú báyìí Ọlọ́run ti ṣẹ́gi mẹ́sàn-án àwọn olórí burúkú ká máa rìnrìn wa lọ ní báyìí
àkáǹtì ẹyọ kan la gbé lẹ̀ báyìí kò sí nǹkan bí gbogbo ẹ̀ tí ó ti dúró bó ṣe yẹ kó dúró kódà wọ́n níbẹ̀ bá ń fowó sí gan ẹ lè máa check ẹ lè máa wò ó iye tẹ́ ẹ fi sí a máa update yín iye tẹ́ ẹ ti fi síbẹ̀ so wọ́n dídì gbé system yẹn kalẹ̀ tó jẹ́ pé ó ní agbára gan so wọ́n create account yẹn tó yanrantí so ẹ jọ̀ọ́ ẹ bá wa lọ gbé owó sínú ẹwà Ọ̀rànmíyàn ẹ jẹ́ tún gbé account yẹn jáde lẹ́ẹ̀kan sí ó ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ wọ tẹ bá wá tẹ́lẹ̀ tẹ fowó sí tẹ ní problem àbẹ ó ní anything tó ṣẹlẹ̀ lórí ẹ̀ ni mò ń sọ yìí o ẹ pè nọ́mbà yìí ẹ pè nọ́mbà tó wà nísàlẹ̀ ẹ pè nọ́mbà yẹn kẹ́ bá wọn sọ̀rọ̀ so ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà àwọn ní àkáǹtì yẹn lélẹ́yìí ní fún Áfíríkà ẹ bá fẹ́ fowó sí òun rèé ẹ jọ̀ọ́ mo ní Nàìjíríà àkáǹtì tí tẹ́ lè fowó sí nìyẹn ẹ̀yin tẹ́ wà lókè òkun ẹ pè nọ́mbà tó wà nísàlẹ̀ yẹn ẹ jọ̀ọ́ mo gbogbo olólùfẹ́ mi ni mò ń bẹ̀ o ẹ wá Ọ̀rànmíyàn ẹ wá Ọ̀rànmíyàn ẹ wá Ọ̀rànmíyàn òun ni o òun ni o òun ni o torí tá bá máa jáde gbogbo ẹni tó bá máa jáde wọn á jẹun á máa dáná á máa ṣe pé a lot of things la fẹ́ fowó ṣe bàbá tó jẹ́ kó yé wa pé èèyàn bá fẹ́ travel láti ibìkan sí ibìkan á lè máa travel owó á lè wà tí rálì bá máa ṣẹlẹ̀ inú owó yìí náà ni gbogbo nǹkan tá bá máa ṣe inú owó yìí náà ni ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni o Elédùmarè bá mi dúró tì yín ẹ ṣé mo dúpẹ́ o ojú òní tì yín o ọkàn yín á balẹ̀ o Oòduà àgbè wá o Olódùmarè àdúró tì wá o ẹ ṣé mo dúpẹ́ o ó dàbọ̀ ó dàbọ̀ ó dàbọ̀ ẹ ṣé mo dúpẹ́ ẹ bá mi share ètò yẹn jọ̀ọ́ ẹ bá mi pín ẹ wọ Ọ̀rànmíyàn ẹ bá wa fowó sí o ẹ ṣé ó dàbọ̀ ẹ̀yin olólùfẹ́ mi a ó tún máa pàdé ẹ ṣé mo dúpẹ́ èèyàn kan ń pè o hello ògo Olúwa ta ló sọ̀rọ̀ o hello. Hello. Ẹ̀yin èèyàn mi ẹ ṣé mo dúpẹ́ ó dàbọ̀ ẹ̀yin olólùfẹ́ mi God bless you ẹ ṣeun. Oduduwa go and build your home, for we are going home. Nigeria cannot walk again. Build your home is your home. Me too, but go and build your home, for we are going home. Nigeria cannot walk again. Build your home is your home. Oosa can also build your home. Don't allow your enemies to divide you, for we are going home. Build your home is your home. Why must we perish in one Nigeria? Why must we die in what is not working? The country white migrated for us. We don't know how she came about. We can also divide the peace. A call for referendum is not a call for war, but for in case you need war, we can also give it nice too. We can also live as good neighbors. Shall one thing in common, let's help one another and make Africa to be great. The center cannot hold again, so let everybody go and build this home. Hold your leaders accountable. Build your home. I build my home. We are going home to the land of rising sun. Your peace and justice shall reign. The land of victory. We are going home
peace and justice shall reign. The land of unity. Oduduwa, go and build your home. For we are going home. Hi folks, my name is Adenka Grandson, and then I'm going to be combining Yoruba with English today to address the issue of Ààrẹ Ọ̀nà Kakanfò. Yorùbá ló máa ń sọ̀rọ̀ ló ń pòwe pé ìran mẹ́ta ò kì í tòṣì. We have had 14 Ààrẹ Ọ̀nà Kakanfò before Gani Adams was designated as the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò by the Aláàfin of Ọ̀yọ́, which we are grateful to because it's due. Out of the 14 Ààrẹ Ọ̀nà Kakanfò we have had, only 2 have had no military men or military hardwares to support their position. The other 12, wọ́n ní ọmọ ogun, wọ́n dẹ̀ ní nǹkan ogun. But the modern Ààrẹ Ọ̀nà Kakanfò, which started from Ààrẹ Akíntọ́lá as the Ààrẹ Ọ̀nà Kakanfò, he had no military men, he had no military weapon. Ààrẹ Abíọ́lá had no military men and no military weapon. So that was why on the 15th of January 1967, Igbo military... Banji Akintoye, academic, historian, writer, leader of Ìlànà Ọmọ Oòduà, leader of the Yoruba self-determination movement, which pushes for an independent, self-governing nation for Nigerians of Yoruba extraction. Good to have you, sir, on This Day Live, the Sunday Talk Show. Thank you for joining us. Thank you very much. Thank you very much. Well, thank you for inviting me to come. Thank you very much, Prof. Well, very quickly. When the incident on April 13 occurred, a group of persons led by Mrs. Modupe Onitiri Abiola tried to take over the government secretariat in Ibadan, and they were overpowered eventually by state authorities. Mrs. Modupe Onitiri Abiola having made a statement declaring the Democratic Republic of Nigeria, of Yoruba land, of Oòduà, as a sovereign nation. You reacted, you said, you were not aware of it and that these were careless people. Chief Sunday Igboho also reacted and said that these were just a bunch of insane people trying to do what they were not sent to do. However, Prof, I recall that you led the struggle for self-determination of the Yorubas, and now you condemn the splinter group called Òmìnira Yorùbá. What is the difference between the bigger ideological movement that you lead and, the one led by Mrs. Modupe Onitiri Abiola? Could it just be that the difference is just method? Isn't the idea the same? Well, they are not the same. We started a movement for the liberation of the Yoruba nation from Nigeria under existing laws of the international community. People don't seem to recognize that. There is a law, the United Nations Declaration of the Rights of Indigenous Peoples. Permits every nation that wants to separate from the country that they belong to now to do so. But you have to do it peacefully. That's the provision. You cannot say because you want self-determination for your nation out of a country, you want to destabilize the country, you want to break down the peace of the country, you want to attack the laws of the country. No, that's not allowed. The movement that I lead is an intellectually sophisticated movement, disciplined, and no member, not a single person in the entire movement, and we are in the millions all over the world,
We are in the millions. Not a single one of us will do what Mrs. Abiola did, what Onitiri did. Not a single one of us. She and her people were entirely on their own. They are not part of us, and we are not part of them in any way. Our struggle for self-determination has been pursued peacefully. We started in 2019, and this is 2024. That's roughly 5 years now, slightly under 5 years, and we have no record of violence. In the year 2021, in the middle of year 2021, we launched a number of rallies, public rallies. The first one was in Ibadan, and it was very large. About 1.2 million people were present in that rally. And we thought, oh, we had done well. But then we moved to Abeokuta, and people in Abeokuta were much larger in number than the ones in Ibadan. And we went to Osogbo, and from there went to Akure, and went to Ado-Ekiti. In Ado-Ekiti, the crowd was the largest ever. About 3.1 million people clogged the streets of Ado-Ekiti for the whole day. And in all of these mammoth rallies, nobody misbehaved. Nobody behaved in an unruly or unlawful way. The police didn't have to caution anybody. The police did not arrest anybody. Nobody was wounded in any way. It was a happy rally. Well, Prof. Young people, educated young people, clamoring for their own country separate from Nigeria. That's entirely lawful. Well, Prof, there is a report entirely under the law. Prof, there is a report in the paper. And so nobody was arrested, and nobody can be arrested in such circumstances. Well, Prof, there's a story in the papers today. That's who we are. Well, Prof, there is a story in the papers today saying that you, as a leader of the Yoruba self-determination movement, you have now written to President Bola Ahmed Tinubu to say that Yorubas would like to break away from Nigeria through negotiations. Do you think that President Tinubu will allow his government to sit at a table with some Yoruba people saying they want to break away from Nigeria, when Section 2 of the Constitution says that Nigeria is indissoluble and indivisible? That's what the Constitution of Nigeria says. But the law of Nigeria also, part of the law of Nigeria says that self-determination is a legitimate right. Well, because when the United Nations passed the declaration, Nigeria was a signatory to it. Nigeria brought the law, that declaration, to the National Assembly. The National Assembly approved it, and the President of Nigeria signed it. That made it part of the law of Nigeria. The same thing with the Africa Charter of Human and People's Rights. But Prof, sir. The President of Nigeria brought it to Nigeria, took it to the National Assembly. The National Assembly approved of it. Then the President signed it. That makes it a part of the law of Nigeria. But and courts in Nigeria have made the statement that fighting for self-determination is not unlawful in Nigeria. So we are not doing anything unlawful. Yes, sir. And we have no reason to want to stop it. Yes, sir. Correct me if I'm wrong. The same Nigerian constitution says that even when we sign international covenants and conventions, it becomes law in Nigeria when it is domesticated. Now, you are an Awoist. You were part of the Awo movement and all of that. Awo, the late sage, wanted self-determination in the constitution, 1916, 1963. He never succeeded. And the Nigerian constitution does not allow anybody to say they want to break away from any part of Nigeria. So I don't know. I mean, you are the teacher of history. The laws of Nigeria allows individual Nigerians or groups of Nigerians to advocate for self-determination for their people.
That cannot be contradicted. The laws of Nigeria allows peoples in Nigeria to advocate for the self-determination of their people. Well, I'm not That's the law. Well, and that's why when we went on rallies and so on, nobody could arrest any one of those boys and girls. Well, because they were acting entirely lawfully. Okay, Prof. No, listen, there is in this kind of situation after the folly and the criminal folly by Onitiri and the others, there is a natural reaction. People are now saying that Nigeria are now saying things that are really not true about Nigeria. The laws of Nigeria allow Nigerians to fight for the self-determination of their people peacefully. Well, I'll try and check. And Yoruba people who are fighting peacefully for the self-determination of the Yoruba nation from Nigeria are doing it absolutely lawfully. Do you have any expectation that President Tinubu will sit down and negotiate for the Yorubas to leave Nigeria when he is himself a Yoruba man? That is the business of the president. He will do what he thinks is good for the country. We will do what we think is good for our own nation from Nigeria. And nobody is disputing the fact that we Yoruba are being destroyed in Nigeria. Last night, only this last night, crowds of young people called me from somewhere in Oyo State that Fulani people had invaded their village and had scattered the whole place. We cannot continue to live like that. If anybody thinks that a people like the Yoruba people will continue to live like that, you are deceiving yourself. You may pander to the constitution. You may pander to the authorities of the land. But you cannot twist the truth out of existence. That's the thing. You cannot say you do not know that the Yoruba people are under pressure in Nigeria. You cannot say that Yoruba people are not being killed and in Nigeria. You cannot say that that a group of young men did an estimation of how many Yoruba people have been killed. They think it's up to about 29,000. You can't put that way. So why are some people behaving as if you're pandering to the government and pandering to the government, to the authorities? Negates the rights of other people. It doesn't. Well, no matter how much you pander, you can tell me, oh, is President Tinubu going to sit with us and so on? It's his duty to sit with us. That's his duty. We not say so. We write a letter to the president. It is his duty to answer us. And he can say no, what you are asking for, I won't grant it. But he has no right to say, he has no duty to tell us, I will not answer your letter. But sir, he has a duty to answer our letter. You raised the same issues under the Buhari administration. President Buhari did not just yes. He went after Sunday Igboho and he showed that his government will not allow any kind of challenge from anybody, whether Yoruba or Igbo. Why would President Tinubu listen to you, even when you said you were not interested in the election? The president can say that as much as they like, but the president cannot unilaterally change the law of the land. That's the truth. The president, it is the duty of the president to say, this country, I will preserve its unity. That's okay. There's nothing wrong with that. But that does not negate the lawful right of the people of Yoruba land or whatever part of Nigeria to seek for their self-determination. But Prof, there seems to be some confusion among the Yoruba elites. We don't quarrel with the president for saying
nobody should want to break up Nigeria. So it's fine. That's what the president is supposed to be saying. But we who know what is happening to our people, who think that the answer is to get out of Nigeria, we have a right to put it to the president and to put it to the world. That's all. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. That's the truth. The important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you were a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, he has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you are a strong member. Not because of them generalized opposition to self-determination. You cannot. Well, Prof, you were a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two positions? Our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring, so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate, so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a thing. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we're doing. Nobody is talking about the fact that
most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Soro. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody's talking about that. Nobody's talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about Onitiri and so on. Why do our... Well, Prof, let me ask you this. Self-determination, you are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. Well, Prof, avoids the truth. Nigeria, as Onigo Chiche told us in his research on ethnic nationalities in Nigeria, has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to break? Those who want it don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria, and their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Igboho returned to Nigeria, one of your spokespersons, Mr. Gani Alagbaka, I think, said that Professor Akitoye will also be coming home very soon. How soon, Prof? Yes, I'm coming home. It's my prerogative in life to decide how I move. Yeah. Certainly. That's my right. But are you very... Or would you want, because of your support for Nigeria, also limit my right to move as I like? Well, Prof, are you very optimistic that one day this vision of self-determination for the people of Yoruba land will come to pass? It will come to pass. Well, it will come to pass. Nobody can stop it. Well, on that note, I would like to thank you very much. And we are not hostile to any government. We were not hostile to Buhari. We were not hostile to Buhari. So why should we be hostile to our own man who is president? He's our boy. He's our son. He's our brother. So we cannot be hostile to him. We were not hostile to Buhari. We sent a message to Buhari. Buhari told his people that election was coming. He didn't have time to answer us. And so they didn't answer us. All right. But elections are not coming now. And we want the president of Nigeria to discuss with us. President Buhari stood up in the United Nations General Assembly in 2016 and 2017 and said, self-determination is the legitimate right, the inalienable right of every nation in the world. He said that. He even said at some point, it is immoral for anybody to forcefully deny self-determination to any people.
So people ask him, what about the people, the indigenous people of Biafra who are asking for their nation? He said, if the people who are asking for Biafra would do it peacefully through a peaceful organization, then the Nigerian state will have no other option than to discuss with them, to negotiate with them. Oh, yeah. People don't know these things, or people refuse to know these things because they want to appear to be supporting the government. This is not a question of supporting or we are not. We in this Yoruba self-determination movement, we are not opposed to Nigeria. We are to Nigerian government. We don't oppose our people who are ruling us. No, but we think the time has come when a nation like the Yoruba must take its freedom and create its own kind of country where our people can live the way we used to live under Chief Obafemi Awolowo. That's what our people want. They don't, we don't hate anybody. We are not Oosa. Even the Fulani who are coming and killing us, it's very difficult to get Yoruba people to hate them. You cannot preach hatred of another nation to Yoruba people. You cannot. It doesn't happen. It is not in their blood. So they don't hate the Fulani, they don't hate the Igbo, they don't hate Oosa, they don't hate anybody. They just want to get out and go and live their own life the way they know how to live it. That's all. Well, on that note, I would like to thank you very much, Professor Banji Akintoye, leader of the Yoruba Self-Determination Movement, leader of the Ilana Omo Oodua Worldwide. Thank you very much indeed, Prof.